gbogbo ọmọ nàìjíríà ẹ wò mí ṣe láàánú ẹ wọ̀dọ̀ mi 100,000 yín 50,000 yín 1 million yín yóò ṣe bẹ́ẹ̀ láti tú mi lẹ̀ kúrò nínú àhámọ́ àwọn ajínigbé Ọ̀jájú ni ló kọ́ mi. èmi ni pírẹsidẹ́ǹtì Afẹ́nifẹ́re youth ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ẹ tú mi lẹ̀ gbogbo àwọn ẹbí mi ní sàn dárúkọ gbogbo wọn. arákùnrin yìí tó jẹ́ pírẹsidẹ́ǹtì àwọn Afẹ́nifẹ́re fún youth òun la rí tí fọ́nrán mi tún jáde níbi tí àwọn ajínigbé àwọn agbébọn tí wọ́n gbébọn sí lórí ó ń jọ bí ẹni pé wọ́n ń ṣe kọ́mẹ́dì ṣùgbọ́n eléyìí kọjá kọ́mẹ́dì o ó rí ìlì bó tiẹ̀ jẹ́ wípé àwọn náà wọ́n ń sọ̀rọ̀ ajé ni láti dẹ́rù bà gbogbo èèyàn àti ẹbí rẹ̀ ṣùgbọ́n ó kọjá ẹ̀rù wọ́n lè pa ẹni tán yìnbọn ló ń dì ó ti rí àbúrò òkú ọ̀rẹ́ dì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wọ́n ní wọ́n fẹ́ fi dẹ́rù bà ni kò sí nǹkan tán máa ṣe fún wa ẹ gbàdúrà kò mọ́ kàn yín àwa ń bá bẹ̀bẹ̀ o torí yóò ti ní ìmọ̀lára ń tán pè ní nàìjíríà ti happen sí n tà ń sọ fáwọn bàbá yẹn náà rè n tà ń sọ fún wọn rè o tí ò yé wọn tó dìgbà ó ṣe kò ti léètì àti yé wọn ẹ wo ọ̀nà tí wọ́n wá ń lẹ́ni lẹ́sìn wọn in a hard way wọ́n ti táwọn ọlọ́pàá ò tí ì gbọ́ sí kinní ni irú nǹkan báyìí ló yẹ kó go viral kí ló dé tí ò go viral ìwọ̀nba wá péréte là ń pariwo rẹ̀ mo wo orí àwọn ẹ̀rọ àwọn iléèwé ìròyìn ńláńlá mi ò tí ì rí kankan nínú wọn tó gbé lónìí ṣébi Yorùbá ṣe rí rèé. Hello, good evening. Chief Olusola Oke. Chief Olusola Oke. Barrister Ibo Adegboroye. Barrister Sam Iwaya and all Elijah lawyers. Nigeria will not happen to us ní gbogbo èèyàn wí lẹ́yìn tán wo fọ́nrán yìí o. aago mẹ́ta náà fóun dá o àwa àmọ́ bóyá ti yanjú ẹ̀ àgbọ̀n kankan lẹ́nu Afẹ́nifẹ́re àwọn ọlọ́pàá ò gbégbèsè bí ẹni pé kì í sí èèyàn ọ̀rọ̀ rẹ̀ ò ta ó dẹ̀ já bọ́ọ̀dì sọ́dọ̀ MKO Abiola gbogbo ọ̀rọ̀ tí MKO sọ ń bí ìgbà tán ti mọ̀ wípé wọ́n ti mọ gbogbo òrìn tí Babangida fẹ́ rìn gbọ́ kúlẹ̀kúlẹ̀ lónìí o lórí wọ́n ní kí gbogbo Yorùbá wá pa apologize àwọn Ìgbò náà fẹ́ gba 10 trillion naira wọ́n ní kì í sàn làwọn dá gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ lónìí àti bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe là á lórí ọ̀rọ̀ Babangida Tabasa bàbá Fapohunda sọ gbẹ̀gẹ̀dẹ̀ ọ̀rọ̀ wọ́n ní kàn gbé ìbọn sí Babangida lórí kan sì pa mo ní níwájú kámẹ́rà bàbá rántí bàbá Fapohunda rojú wọn bẹ́ẹ̀ náà ni MKO wá sọ̀rọ̀ bí yóò gbogbo àṣírí ìkọ̀kọ̀ ìdí tí Babangida fi wọ́gi lé ìdìbò ní 1993 wọ́n mẹ́nu jà. I must appeal to Babangida if he really truly loves Nigeria he should set Nigeria free. If he becomes a civilian as the army seem to be telling him to do now, it will make things a lot easier because it will be one civilian against the other. A man with a loaded gun, it takes a lot of courage to confront him the way God has had to make me do in the last few days, in the last few weeks. But if he did not want a transition, why order an election? Why raise the hope of... abẹ́ẹ̀rí gbogbo ọ̀rọ̀ tí bàbá MKO ń bí Babangida ń gbà lọ́jọ́ ayé wọn wípé nígbà tó ti mọ̀ pé ó máa wọ́gilé kí ló kúkú jẹ́ káwọn èèyàn dìbò fún ó lè jẹ́ kó ń bẹ́ o high court láwà ní Àbújá báyìí Sowore ó fa sùrùtù ní high court lónìí ó dá wàhálà alẹ́ gan ó lòun lẹ́jọ́ ń bẹ̀ náà bá dá dúró lẹ́nu géètì náà bá ń bá ṣe èbò ló wà lóun ò gbé èbò ẹ bá ń sílẹ̀ já gbóhùn rẹ̀ bó ṣe bá wọn fa gbogbo wàhálà tọ́rọ̀ fẹ́ di iṣu àtàyàn yẹn ọpẹ́lọpẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá tán mọ̀ rí o àwọn ọmọ sí wẹ́wẹ́ wọn dámọ̀ wọn my identity ẹ̀ òun náà sì fi identity rẹ̀ hàn wọ́n. Say, why are you shouting? Who is that? Do I look like a Yabelo to you? I beg, go and sit down. Go and sit down. Hey, what's that? What's that? What's that? What's that? Yes. I'm a police officer. So what? Come out. I'm not coming out. Who are you? Can I know you? I have a business in court. Okay, business. No, I'm not coming out. I'm not coming out. You can't clear me. Hello, you are not an officer of the court. Hello, sir. You are an EFCC officer. Hello, sir. You have no business standing in front of the court. So why is he jumping at me? Hello, good morning, sir. Yes. Please, what can I do for This you? is a federal high court. Yes, bring a court official. I'll talk to the person. Yeah, I'm here. I'm a policeman. Or you have a senior. How are you? You are not a court official. You are allowed EFCC to be fine at people in court. That's what the DSS does here too. It's not taking it easy now. They are the ones who bring us to court. That's why I'm harassed. No. EFCC for that matter.
Yes. There's no issue. I have a court case. Please. Leave the road. Hey, don't touch me. Don't touch me. You can't restrict me. You can't. No. There's no order given to you that can prevent me from going to. You can't. Don't touch me. Don't touch me. No, I'm not going to call anybody to tell you a case I have. No, you have no right. You have no right to prevent me from attending to my case at the Federal High Court. You don't have any right to stay in front of the Federal High Court, regardless of who you are. Which case you have? I'm not going to tell you my case. You are not my lawyer. You are not my lawyer. You are free. Stop your. You are not my lawyer. Very people. How can you be harassing people in front of the Federal High Court? ó dá ògbójúgbóyà sọmọ àjẹ́ ń kó ní ìṣòwò rẹ̀ já kó ń bẹ́ẹ̀ jáde ọ̀dọ̀ NDLEA tá a gbọ́ pé ọwọ́ ba arábìnrin kan tí ń bọ̀ láti Thailand. Mo ní ta ránṣẹ́ tẹ́ ẹ bá rí oògùn olóró tó kó wọlé, mo ní oúnjẹ bí ẹni pé season oògùn olóró rè bí àwọn NAFDAC bọ́n ṣe ń kó àwọn ṣọ́ọ̀bù tán ti ṣọ́ọ̀bù pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń kó fẹ́ẹ̀kì àwọn gbàrọ̀gùdù oògùn fún àwọn aláìsàn. Ṣùgbọ́n léyìí ó kọjá bẹ́ẹ̀ o, àwọn oògùn tí wọ́n ti wọ́gilé tán gbọ́dọ̀ tà ó sì jẹ́ Nàìjíríà náà sì rèé ó ti di gbàrọ̀gùdù gbogbo nǹkan náà ń wọlé síbẹ̀. Ṣùgbọ́n àwọn NDLEA wà ń gbìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gbogbo àwọn tramadol nǹkan wọ́n ní bá ṣe ń kó wọn wọlé nìyẹn láti India. Mo ti ẹ̀rọ arákùnrin kan tán ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ tó ń fẹnu ara rẹ̀ sọ kò mọ̀ pé ń rìkọ́ọ̀dù ohun ọmọ India ni pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé òun produce yẹ. Àwọn wá ní oníbàárà yín ó ní ìyẹn ò ṣe sọ kó mọ̀ pé òun wà níwájú kámẹ́rà o, ìyẹn wá ń dọ́gbọ́n tì sí pé sólè bóun manufacture. Ọwọ́ sá ti tẹ arábìnrin yẹn, ọmọ Thailand ni, ó sì rìnrìn ó wá Nàìjíríà. Ó rò pé mo ṣe máa gbọ́ pé ó lè wẹ irúwọ́ ògiri wá, kò mọ̀ pé nǹkan ti ń yàtọ̀ díẹ̀díẹ̀. Ó lè jẹ́ wá kó bẹ́ẹ̀ já dé ọ̀dọ̀ ọ̀gá yìí oní Benz tó pàdé àwọn ọlọ́pàá lọ́nà. Wọ́n béèrè láísẹ̀nsì ẹ̀ ó sì mú lé wọn lọ́wọ́. Inú séèfù tó ti wá mú fún wọn nínú mọ́tò náà bá rí láísẹ̀nsì ẹlòmíín bẹ́ẹ̀ ló bá fẹ́ di wàhálà. Eléyìí gan ló yẹ á lò lẹ́yìn ti ṣòwò rẹ̀ tó bọ́ lọ́fàfà tó bá wọn fa wàhálà níwájú high court. Ṣùgbọ́n ẹjẹ́ àlòǹbí náà ẹ bá ń sí ohun rẹ̀ òkè mi ò mọ tó kọ ọlọ́pàá ní tó béèrè lọ́wọ́ rẹ̀ wọ́n ti fún ọ. Kí ló kàn pẹ̀lú láì tó bá jẹ́ ti girlfriend yẹn ńkọ́ àbí tó jẹ́ tàbúrò rẹ̀? Kí wá ló fa wàhálà lórí pé ta ló ní láísẹ̀nsì ta ló ní dọ́kúmẹ́ǹtì tó bá kan ìwọ ni kò béèrè. Mr. Man, you don't have any other business in this car as a whole than this car paper and this driving license. We have right to ask you that. You don't have rights. We have the person is not here. Is there any complainant? What are you looking for in that place? If that person is making My friend, can you please just attend to me? I want to go. Thank you. Can you put the call to anybody? Can you please attend to me? You can call the officer. Officer, can you please attend to me so I can go? I have given you my car. I told you above the police. I'm not above the police. So we can You stopped me. I stopped very well. Nobody will fault us for doing that. You asked me for my car paper. I give it to you. Somebody driving license. Oh God, officer, can you please attend to me? Let me go. If I sit and at the next tally with your son, I will know that it's your wife. Officer, can you please attend to me? Let me go. Thank you. We are not above the law. I am not above the law. I'm not going contrary to the law. I'm not going outside the law. Officer, I'm not here to do this. But what to be doing now? I'm sorry. Please attend to me. Oh, officer, please attend to me. Let me go now. You owe us permission to that effect. You owe us permission to that effect. Officer, I've heard you. Sorry. I was even talking to you. I have heard you, officer. Sorry. I have heard you. I have heard you, Mr. Who is that person? Ah, God. Who is that person? Who is that person? Officer, I am not giving you. IG will not force me for that. I am not giving you any other consent apart from my car paper and my driving license. IG will not force me for that. I'm not here to drag anything with you. All I'm saying is, we see somebody. Officer, I have heard you. I understand what you said, right? All I'm saying is, I am not. Is that person your sister? Officer, your wife? Can I speak? Can I speak? Yeah, speak. I am not giving you any other consent. We are not quarreling with you. Let me speak now. Mr. Godwin. Yes, I want to speak. No. Let me. You asked me to speak now. No. Let me speak. Let me speak. We are not quarreling. I'm not quarreling with you. I want to speak. I'm not being difficult. Bros. The only consent I am giving you as at now is this car paper and driving license. Any other consent I am not giving you. If I want to give you any other consent now, it has to be, for example, maybe my lawyer. Is the only person I can furnish that information to. And ìwọ náà mo bá gíw kó mọ́ bá ṣàríyànjiyàn bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá n tó bí ọkàn sọ fún ó dá girlfriend mi lónìí o simple kó sì mọ́ bá tiẹ̀ lọ ìwọ náà ṣàfẹ́ sí èbò àwọn ọlọ́pàá Nàìjíríà ló ń bá gíw ẹ̀rín ẹ̀ ń pa mí tí ó sáré ìbọn lọ́wọ́ rẹ̀ oríkè ó ráwọn yòókù rẹ̀ wájú
ó yẹ ètè mọ́ bá tiẹ̀ lọ ẹ̀ ń bá ti yúùtù tàbí ọmọ nàìjíríà tó bá ti gbé adúrú mọ́tò yìí ojú olè náà máa fi wo gbogbo mẹ́ntálítì ẹni tí ń bá sọ̀rọ̀ báwọn pé ìṣe kírímìnà ni lọ́pọlọ rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹja wá dé Ìlọrin ibẹ̀ náà ti mú arákùnrin wọ́n ló ń ta nǹkan kan bíi àgúnmu wọ́n ní ṣùgbọ́n nígbà tán yẹ̀ wò wọ́n ní sọ́dọ̀ọ̀sì ló dí ibẹ̀ fún ni Nàìjíríà sọ́dọ̀ọ̀sì lẹ́tún dà áná la mọ́ ní fùfú wa tán ń po Omo dìtàjẹ́ǹtì mọ́ fùfú ewu tún ní sọ́dọ̀ọ̀sì tán fi ń ta àgúnmu àwọn èèyàn sì mú agúnmu sí rèé àjọ NAFDAC sì ń ṣe tiwọn lọ lórí àwọn oògùn èbó àṣé oògùn ìbílẹ̀ náà wọ́n tún ń ta sọ́dọ̀ọ̀sì fún yín lágúnmu. arákùnrin tí ẹ wò lójú ìran yìí ni ó ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín láti kó àgbákò bá gbogbo ọmọ Nàìjíríà o ẹ wo ohun tó tẹ́ síwájú yìí ó pè ní àgúnmu fún àwọn ènìyàn ṣùgbọ́n sọ́dọ̀ọ̀sì tó jáde láti inú igi tí wọ́n fá àti ohun tí wọ́n fi ń ṣe POP àti yẹ̀pẹ̀ òun ló lọ papọ̀ òun ló lọ papọ̀ ẹ máa gbójú ẹ mọ́ tó lọ papọ̀ tó pè ní àgúnmu fáwọn èèyàn lẹ́nu rẹ̀ sọ̀hún ó sì ń ta àjáde ogun jẹ̀dí ló pé o àbí kí ló pé ọyá wa sọ àlàyé fún gbogbo àwọn tó ń wò ẹ pé kí ló dì tó ń tà ní àgúnmu yìí kí ló dì lẹ́yìn. àwọn kíní ni mo di àwọn ewé àti àgbà mi àti sọ́ndọ̀sì. ó sọ̀rọ̀ gidi kí wọ́n má bàa lù ẹ́ o sọ́ndọ̀sì tó dì í ogun kí ló pé ṣé àgúnmu bá ní àgúnmu jẹ̀dí ní sọ́ndọ̀sì ohun tó dẹ̀ ń tà fún gbogbo ọmọ Nàìjíríà rẹ o. mo sì bẹ̀rẹ̀ ní mọ́ǹtì. ó ń tà tó ní mo ti bá pàdé mandate rí. ara kò ṣe pé wọ́n rà èmi náà kiri lọ mandate lóòótọ́. kí ló kiri lọ. ọlọ́run mo máa rí sẹ́wọ́n tó gbọ́dọ̀. ẹ wo eléyìí ó dàbí pé kí n sọ pé kí ni wọ́n pè é gbọ́ àti ewé. fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ ń wo arákùnrin yìí dákẹ́ o fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ ń wo arákùnrin yìí pẹ̀lú tó tẹ̀síwájú yìí ó ṣeé ṣe ká ẹ bá rú wọn pàdé láàrin ọjà káàkiri ká ẹ bá rú wọn pàdé láàrin ọjà káàkiri kí wọ́n sọ pé àwọn ń ta àgúnmu ohun tí wọ́n ń dì papọ̀ rèé o ohun tí wọ́n ń dì papọ̀ rèé o tí wọ́n ń pè lágúnmu jẹ̀dí tí wọ́n ń pè lágúnmu bà kọ́lọ́n kó yà wáyà àwọn olórí burúkú tí wọ́n kún gbòòrò yìí o ó ń ṣe bí ẹni tí ọpọlọ rẹ̀ ò pé báyìí ṣùgbọ́n tó ń sọ fún wa ni pé òun ní brọ́dà kan ní Gẹ̀rẹ̀wú bọ̀dá rẹ̀ tó wà ní Gẹ̀rẹ̀wú yìí láàmú bóyá wọ́n jọ ń ṣe iṣẹ́ tí wọ́n jọ ń ṣe yìí ni o ohun tẹ́ ń wò níwájú rẹ̀ yìí sọ́dọ̀ọ̀sì tó jáde láti inú pákó tí wọ́n fá àtọ́n tí wọ́n fi ń ṣe POP àwọn chọ́ọ̀kì òun ló lọ papọ̀ o òun ló lọ papọ̀ tó ń pè lágùnmu fọwọ́ Nàìjíríà ẹ wojú rẹ̀ dáadáa o ẹ wojú rẹ̀ dáadáa o tẹ́ ẹ bá pàdé rẹ̀ níbikíbi ká ẹ mọ̀ pé ìtàkùtà ni wọ́n ń tà fún yìí o sọ́dọ̀ọ̀sì àti POP òun ló lọ papọ̀ tó ń pè lágùnmu jẹ̀dí o gbogbo ẹ̀yin tẹ́ bá ń ràgùnmu lọ́wọ́ àwọn tí orí wọn ò pé báyìí ìràkúrà lẹ́rà o ìràkúrà lẹ́rà o. Nàìjíríà bó wẹ ti wá dorí kodò ṣé the president ká pélé yẹ kí máa sọ̀rọ̀ ẹ̀rín kúndé ẹja kó ń bẹ ẹja dọ́dọ̀ arábìnrin tí wọ́n sọ pé ọmọ kékeré ni pé under age kí ló dé tó rè mari ó ti wá jáde sọ̀rọ̀ ó lóun ò under age o ó lágbàlagbà lòun. bẹ́ẹ̀ náà wá sì wo ibi títí ń tọwọ́ bọ̀wé níbi ìgbéyàwó àti picture ẹ̀gbẹ́ rẹ̀ yìí ẹ̀ rí pé ó jọmọ kékeré ni ó mọ̀ ti parí iléèwé gíga. This is a clarity video about my pictures, my wedding pictures. That she's underage, she's not up to 18 years. According to Nigeria Constitution, 18 years is an adult, and I'm not 18 years, I'm not 20 years, I'm not 25 years. I'm a graduate. My stature shouldn't be a barrier to achieve my goals or dreams, so I'm not underage, and I'm not used for collateral or as loan, because some people commented like that. Obulanende, no. Obulandede, Obulanle, Why are you laughing at me? Ara adugboze, tututi deoze, zaza zuze, opol. Like the shoes. Like the shoes. Let him sing. Oh yeah, let him talk. Oh yeah, better. Again. Ara adugboze, tututi deoze, zaza zuze, opoletize, oyeketi magbo. Now's this word, Lady. Okay. Shokoloko Bamgoshi. Bimboshi. Iyana Muti. Iyana Mutuari. What's this? What does it mean? Mortuary. What's mortuary? Mortuary. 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 I don't know. You don't know? Like the place dead people place. What, a morgue? A morgue, yeah. It doesn't say morgue. That's the same morgue.
Eboto meta. Eh? Ebuto meta. Abeokuta. No, Shongotedo. Shongotedo. Agbado ijate. Eh? Eh? This is not T. What is it? That's Y. Agbado ijaye. Oh wow. That's good. What's this? N. So N. N. November. N. A-N or N? A-N. Okay. Yaya Bantan. Shogologo bangoshi. No way! Amisiko. Amisiko. Oh yeah. Amisiko Londama. Full rhythm, it's a music. It's a song. Amisiko Londoma. Chamo. Oro Milowa. Olowu. What? Sorry, what? Olu. No, Lowo. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Kí mọ̀ ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Gbogbo ẹ̀yin ti diaspora online ẹ̀yin lẹni fídíò yìí ẹ kọ́ àwọn ọmọ yín ní Yorùbá ẹ já tara ṣàṣàkà dé under bridge lẹ́kọ̀ọ́ kí ni ìṣẹ̀lẹ̀ ń bẹ̀. Ìjọba ìjọba níbo la fẹ́ kẹ́rù lọ́gbẹ̀rù ibo la fẹ́ kí n kọ sí ibẹ̀ ni mo ti bọ̀ kọ́ mo ti bọ̀ la fẹ́ kí n kọ sí tọ́ba yẹn máa ń lọ bá kọ́kẹ́ lọ́wọ́ àwọn obìnrin ṣiṣẹ́ kọ́kẹ́ wọn ṣiṣẹ́ aṣáwó ẹ̀yin ìjọba ẹ̀dẹ̀ dídé o kẹ́ẹ̀dẹ̀ dídé lọ́pẹ́ fẹ́ lé wọn kúrò lọ́dọ̀ bí kẹ́wọ́n bọ̀ mi tẹ̀lé ti wá sí kọ́síbí tí mo fẹ́ lọ o kọ́síbí tí mo fẹ́ lọ 200 naira mi tí mo rí bíbà lójoojúmọ́ tẹ́ mi lọ́rùn o 200 naira mi tí mo rí London bridge ó tẹ́ mi lọ́rùn ayọ̀ ọkàn ni mo ní mi bá wọn ṣiṣẹ́ kọ́kẹ́ mi bá wọn ṣiṣẹ́ olè bá wọn ṣiṣẹ́ aṣáwó mi bá wọn bàtà mọ́lọ́mọ jẹ́ ẹ̀yin ìjọba kẹ́wọ́n sí rescue wa kọ́ ọmọ kan tó ṣe London bridge wọ́n gbọ́dọ̀ wọ́ o wọ́n gbọ́dọ̀ wọ́ London bridge o ìjọba Tinubu ọ̀hún ṣàlẹ̀ wọ̀ o àtàwọn ọlọ́jà Tinubu o ọ̀ṣẹ̀ kan láti fi hàn àwọn mẹ̀kúnnù lọ́wọ́ 200 naira mi tí mo rí London bridge ọpẹ́ mi ó tẹ́ mi lọ́rùn o mi ṣiṣẹ́ olè o mi gbẹ́ kọ́kẹ́ ni o wọn àbọ̀ ní èèyàn lọ́wọ́ mi o ìjọba Tinubu ibi ni mo ti bọ̀ mo ti bọ̀ kọ́ ni mo ti bọ̀ gbọ́ ọmọ lábìrì mo ní bàbá arúgbó àgbàlagbà tí mo ń tọ́jú ìjọba Tinubu kọ́ọ̀dì jẹ́ Sanwó-Olú Lagos State kọ́ọ̀dì jẹ́ ọba ìpọ̀ lọ́wọ́ wọn ṣe kọ́kọ́ wọn London bridge iṣẹ́ kíṣẹ́ lọ́fẹ́ ṣe o iṣẹ́ kíṣẹ́ kò síbi tí ọgbọ́n ní ìfẹ́ lọ ọgbọ́n ní tó ń kẹ́rù ti pọ̀ jù. ó mà ga o ìgbà táwọn èèyàn orí kan ṣe kan sí under bridge wàá jẹ́ ṣọ́ọ̀bù sí under bridge jẹ́ ṣọ́ọ̀bù tán yọlé tán yọ pẹ̀tẹ́ẹ̀sì bẹ́ẹ̀ ṣùgbọ́n ìgbà táwọn èèyàn orí kan ṣe kan tíjọba ò sì ràn wọ́n lọ́wọ́ wọ́n ṣe ní mọ́ pariwo ta àmọ́ tí kò ń bẹ́ẹ̀ lómi ìmọ̀lélẹ́ tí ń fọnu nínú mọ́tò yóò sú wa o oríṣiríṣi là ń rí lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìkọ́gbọ́n ká tó mọ bọ́ọ̀dì sínú àkójọpọ̀ ìròyìn lónìí fọ́nrán yìí ti pẹ́ lóòótọ́ ṣùgbọ́n mo ní tún fi rán yín létí gbogbo báwọn èèyàn ti ń gbé oríṣiríṣi káàkiri Nàìjíríà nípa tán fi sẹ́nu ilé ìtúnlọ ra sniper ó tún fi sínú ọbẹ̀ ó fẹ́ pa ọ̀gá rẹ̀ ọmọ ọ̀dọ̀ ni o ó fẹ́ pa ọ̀gá rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. kí lorúkọ ẹ kí lorúkọ ẹ ọmọ ìdìbò ni ẹ France kí ló dé tó fi kí ló fi sínú ọbẹ̀ sí ọbẹ̀ yẹn kárí. ebi nìkan mo ń ta kí ló fi sínú ọbẹ̀ yẹn ògùn kí ló dé tó fi lórí pé wọ́n gba fóònù ẹ̀ ló ṣe fò ògùn ekú sí tó fẹ́ pa gbogbo fámìlì yẹn rún. bó ṣe yèmí náà lẹ́nu o torí pé wọ́n gba fóònù tán fowó ara wọn rà fún wọ́n gbà á ọmọ òde sí i mí mọ̀ ń para rẹ̀ torí fóònù nílùú èbó ìgan tẹ́ bá gba fóònù lọ́wọ́ ẹ̀ báyìí yóò ba nǹkan jẹ́. báà ní rí jù báyìí lọ nínú abala lérèfé nǹkan kí ẹsẹ̀ ràgò nínú àkójọpọ̀ ròyìn lérèfé la wà. ẹ jẹ́ àlọ́ tààràtàrà sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby fún àkójọpọ̀ ròyìn tàṣálẹ́ yìí. tá a bá sọ wípé àṣírí kéèyàn dàbí ọ̀dọ́ pẹ̀lú bí ọjọ́ orí rẹ̀ ṣe ń dàgbà sí òsì nínú ìgò ìyàrá ìwádìí ìmọ̀ sáyẹ́ǹsì tàbí ìyanu mẹ́rìírí ṣùgbọ́n àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. ìwé yìí ń ṣàwárí ìlànà pàtàkì fún ìgbé ayé tí yóò pẹ́ kánrin kése kì í ṣe kéèyàn pẹ́ lásán o ṣùgbọ́n kéèyàn gbé ìgbé ayé tó dára pẹ̀lú àlàáfíà ìfaradà àti ayọ̀ nínú gbogbo ìpele ayé rẹ̀. ra ìwé ageless living unlock the secret to staying young as you grow lónìí kí o lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ sí ìgbé ayé kánrin kése. Babájídé Moronfolú òǹkọ̀wé ageless living unlock the secret to staying young as you grow ó jẹ́ akọ̀wé akọ́ṣẹ́mọṣẹ́ kan tó ní ìrírí tó gbòòrò nínú ìbánisọ̀rọ̀ ìròyìn ìmọ̀ sáyẹ́ǹsì nípa ìwà ènìyàn àti ìtọ́jú àìsàn
ó ti jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó ń fohùn polongo ọjà ní Nàìjíríà nígbà kan rí, Association of Voiceover Artists of Nigeria AVOA. Ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tó dáńtọ́ tó sì gbẹ̀yẹ nínú ètò rédíò ní Nàìjíríà yẹn Nigeria Media Merit Award NMMA 2007-2008 àti olùgbà ẹ̀bùn ìdàgbàsókè iṣẹ́ tẹlifíṣọ̀n Nigeria Media Merit Award 2008-2009. Ó tún gba ẹ̀bùn kárí ọdún 2022 ní Integrated Care Solutions Bayshore Healthcare Canada. Ra ìwé Ageless Living, Unlock the Secrets to Staying Young as You Grow tí Babájídé Moronfolúkọ lónìí. Ó wà lórí Amazon. Fún àwọn tó ń bẹ ní Nàìjíríà, ẹ lè kàn sí Concrete Communications Limited 8 Musa Ako Estate Musa Ako Close off Akin Shiyemi Street off Allen Avenue Ikeja Lagos. Ẹ sì tún lè pè 0703 6745 550. Oya gentle lady ni mi, èmi kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Gentle lady ni mi, mo ti dóbìnrin lójú mi. Ẹ̀jẹ̀ àpọ̀mọ́ sí kọ́. Gentle lady ni mi, èmi kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà o. Agogo kó mi àró mi àró mi àró. Ta ló kọ́? Gbogbo wa ló yẹ ká mọ eléyìí. Ó dára wọn jẹ́ fún lásà tànà iṣẹ́ àmúrelé wa tànà bàbá wa Ebenezer Obey. Ọ̀nà kọ́ eléyìí tí mo kọ gentle lady ni mi, èmi kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má tì mí lọ. Àwọn ìjà ń bí eré láǹfọ́má yóò ṣe o. Ó yá oníṣẹ́ àmúrelé wa fún tòní ẹmọ bá ń wá ẹni tó kọ́. Fún èmú oníkẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bá morúkọ kọ wọn gan, ẹ bá wa kọ́ bẹ́ẹ̀ bá mọ̀ lu wọn ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ó dára o. Lónìí ọjọ́ 24 nínú oṣù kejì ọdún 2025 kẹ́rẹ́kẹ́rẹ́ 28 ní oṣù ìdé kò wọ 30 yóò tó parí ó kù bí ọjọ́ 4 lẹ́yìn òní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa, ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà ni ó ń rí lọ sópin ẹ̀mí wa yóò sì làjá àtún wọnú oṣù kẹta lágbára Ọlọ́run Èdùmàrè. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín, bó ní wẹ́dà tí ń fọ́ọ̀gì ní lọ́dọ̀ tí wá ń bí yìí o, kúrúkúrú ó bójú ọjọ́ àárín nǹkan kan. Bó wa mọ́tò gan tó taná jù bẹ́ẹ̀ lọ o gbọ́dọ̀ slow down ni at minimal speed everybody ń lọ lónìí. Ó slow bàjẹ́ ó sì lè tan ọ̀nù ó lè tẹ̀. Ó dá ìbí náà ní ìbàrún yín ibà sáwọn ilé ìbá kanjú abẹ́ǹkò ìbá rìn gẹ̀nìgẹ̀nì tí kúmi àti kúyù ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀. Èmi náà ní ibà ọ̀pá parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yẹ tún lè pè mí ní ibà ọ̀pá kan ọkọ̀ òpèké. Èmi náà ni mò ń jẹ́ ibà allegedly ibà reportedly. Gbogbo tá a bá sọ lórí ìròyìn bíi kí ni o àwọn rìpọ́ọ̀tù ní àtẹnu àbùkù báyàn kankan torí ẹjọ́ la mọ́ kọ́kọ́ kọ́ ká tó kọjá orí òfin. A fẹ́ ṣe gbogbo tá a bá ṣe ká mọ̀ sí according to law ni wọ́n á ní law òmùlẹ̀ Nàìjíríà law òṣè kìíní kan Nàìjíríà ṣùgbọ́n ọjọ́ tán bá fẹ́ dẹ ọ́ a ní jọ́ọ̀jì láàrin wa ń bì, adájọ́ aládájọ́ láàrin wa ń bì, adájọ́ Nàìjíríà tán ti fẹ̀yìntì a ní wọn ń bì tán darapọ̀ mọ́ gbogbo ọgbọ́n yìí ni wọ́n fi sọgbọ́n, wọ́n máa sọ fọgbọ́n yìí sọgbọ́n ni ibà fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n. Èmi náà ni ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé, èmi náà ni ibà sísọ lójú eégún. Ẹ tún lè pè mí ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo, torí àwọn fẹ́ kógojá lórí ọ̀rọ̀ òtítọ́ àtòdodo kó mọ́ di wípé wọ́n ṣẹ̀wà wọn ni ó yá lọ kó ọ̀rọ̀ rẹ jẹ. Ẹwọ́n tí DSS ṣe fún odidi AIT àti channels kẹ́ ẹ bá mọ̀ wípé kálọ̀ náà ti fi allegedly sí ìròyìn wọn lọ́jọ́ yẹn ni pé allegedly DSS lọ sí rí pé kò ní ilé tó yẹn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bá wa ṣe, ó ń fún alọ́gbọ́n ìmọ̀ àti òye adá ògbóògbó ọpẹ́ ọlá ìyìn agbára àdápadà sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo gbé sàdánkátà fún ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́ tẹ́ ẹ máa gbéra álẹ̀ fún mi tí wọ́n máa ń rìn gìnìgìnì. Ẹ wà á pè mí tẹ́ ẹ bá fẹ́ tiẹ̀ wá jẹ́ kí inú mi dùn pàápàá. Ẹ wà ní ibà kéde fún Yorùbá Nation káfàtà ìdí òmìnira làwà jókòó tí orúkọ tí mo sì mọ̀ mọ́ òmìnira náà ni Yorùbá Nation. Inú mi máa dùn tí n bá ti gbọ́ Yorùbá Nation no going back. Lónìí gbogbo tẹ́ ẹ rí nù abala lérèfé kí ni o
ojú wíńdò láti yọjú eléyìí tá a mọ̀ gbẹnu ọ̀nà tá a mọ̀ sáyàn rẹ̀ tá a mọ̀ gbẹnu ọ̀nà wọlé a mọ̀ dàmú tútù wájú ní ìsìn ká lè tẹ̀lẹ̀ tútù. ó náà ní àwọn ìròyìn tòní gbáǹkọ́gbìn ní àyà tí kò wọn dálẹ̀ lórí tábìlì mi wọ́n wà mọ̀ júwe gbogbo bí tá à ń lọ fún yín lónìí gbogbo àdírẹ́sì bí tá à ń lọ wọ́n mọ̀ júwe rẹ̀ fún yín lónìí àní pẹ́ rárá. aláàkọ́ nínú àwọn ìròyìn tá a kọ́kọ́ mú wá fún yín lórí ọ̀rọ̀ Babangida náà ní ṣùgbọ́n bàbá Fapohunda ló sọ̀rọ̀ báyìí bàbá tí wọ́n ń pùṣì regional ẹ ti rántí wọn ló yẹ kán gbé ìbọn sí orí Babangida ni kán pa Babangida dànù ni bàbá yìí ò tiẹ̀ yọ̀rọ̀ sọ wọ́n ní tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn ṣùgbọ́n pápápá náà ni oníròyìn tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ló ti pàkíyèsí wọn sí pé orí afẹ́fẹ́ lẹ́wà ẹ mọ̀ wọn sọ báwọn pé kán gbé ìbọn síyàn lórí mo ní bàbá ó sojú bàbá ní ìṣẹ́jú àwọn náà ṣe dáná sun journalist ní 1993 bàbá náà pa àwọn èèyàn gan àwọn èèyàn fojú sunkún gan wọ́n wá jáde ní ìsìn wá ní o take responsibility wọ́n ní bẹ́ẹ̀ bá ti take irú responsibility yẹn wọ́n lè túmọ̀ ẹ̀ náà ni wípé òun fara àwọn lẹ̀ ṣé kò wọ́n wà ní dájú ẹ̀ ní ṣé ẹ̀ mọ̀ wòóràn ni yàtọ̀ sí eléyìí tó tún sọ lánàá tó ní wọ́n fẹ́ gbàjọba torí kán lè fi Awólọ́wọ̀ sípò pé nítorí ẹ̀ kí níyẹn sì lé ọ̀rọ̀ tó sọ yẹn tó rán ọmọ Ìgbò báyìí wọ́n ti túyà àyà jáde wọ́n ti ń béèrè 10 trillion lọ́wọ́ Tinubu láyà wá ní ṣé Tinubu ló sẹ́yìn wọ́n nítorí icon ọmọlẹ́yìn Awólọ́wọ̀ ni mo ní láti bó síbò wọ́n ní Yorùbá ló yẹ kó gba ẹ̀bi ogun abẹ́lé civil war tó ṣẹlẹ̀ wọ́n ní kì í sáwọn wọ́n nítorí ẹ̀ náà ṣe marginalize Ìgbò wọ́n wá láwọn fẹ́ gba 10 trillion naira pé kí Tinubu sì máa múra lẹ̀ láti kó gba ọmọ Yorùbá wá kán wá bẹ ọmọ Ìgbò wọ́n nítorí látara rẹ̀ ni wọ́n ṣe ń fojú burúkú ọmọ Ìgbò látara rẹ̀ ni wọ́n ṣe gba Ìgbò kó náà máa jẹ́ president mo ní ṣe rí tíwé Babangida ó dálẹ̀ pátápínra rẹ̀ bóyá òun gan ni ó wà tú gbogbo tá à ń sọ yìí tíwé yẹn ó dálẹ̀ tíwé yẹn máa dálẹ̀ torí ọmọ Ìgbò báyìí wọ́n ti jàre wọ́n ti jàre pé gbogbo ogun abẹ́nú tẹ́ wá dálẹ̀ wọ́n sì ní ojúkú sọ́ngbà yẹn àmú gbọ̀rọ̀ tó jọmọ lónìí àmú wa torí náà tí wọ́n ń pariwo ta báyìí pé gbogbo ọmọ Yorùbá wá bẹ àwọn wọ́n sì fìgbà kan nífẹ̀ẹ́ Awólọ́wọ̀ tẹ́lẹ̀ wọ́n ní fìgbà kan nífẹ̀ẹ́ Awólọ́wọ̀ torí wọ́n gbà pé Awólọ́wọ̀ gan wọ́n gbà pé bàbá wa ni wọ́n jẹ àwọn lẹ́sẹ̀ pé tí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọ́n sá láwọn sórí kan tán wọ́n sọ báyìí ṣùgbọ́n ọmọ Yorùbá náà ti wá ń jáde báyìí pé irọ́ a lè fi gbogbo ara gba ọ̀rọ̀ Babangida gbọ́ kí ló mú ṣẹ̀wá máa sọ ọ̀rọ̀ yìí látijọ́ tí ìbá ṣe pé ìwà ìkà ó fẹ́ hùwà ìkà à ń bọ̀ ń bẹ̀ à ń gbogbo fọ́nrán wá fún yín lónìí atótónu rẹ̀ náà àti ti bàbá Fapohunda tán ní kán gbé ìbọn kan nàbọn sí Babangida lórí gbogbo ẹ̀ náà là ń mú bọ̀ wá fún yín àwọn àkó mẹ́ àwọn sáré dé Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ pé lẹ́yìn ìdìbò báyìí kí ló dé tí gómìnà Adeleke tó ń sọ tó ń pàṣàmọ̀ fún àwọn alága ìjọba ìbílẹ̀ tuntun àwọn ẹgbẹ́ PDP pé kọ́mọ́ ti resume bẹ́ẹ̀ náà ni àwọn gómìnà PDP kan náà kọ̀wọ́rìn lọ́sọ̀ọ̀sùn wọ́n wá ń tẹnu àbùkù lu APC Mákindé wà lára wọn ó ti wá fẹ́ dánwò òwúlẹ̀ láàrin APC àti PDP báyìí mo ti sọ fẹ́yìn tèmi pa rìnà wò àbí mi ò sọ fún yín ọ̀rọ̀ àti ìkòfálẹ̀ ifá ti ń ṣe àfi bá a tún ṣe gbọ́ owó ni wọ́n ti fẹ́ sọ Ọ̀ṣun state dà bí mo ṣe dà bíi ti Rivers wọ́n ní tí Wike ń ṣe Rivers wọ́n lò ná ẹ̀sùn ẹ̀ náà fi ń kan Oyètọ́lá báyìí wọ́n ní àtọ́ sọ wípé kí federal government mọ́ rìlíìsì allocation fún àwọn alága ìjọba ìbílẹ̀ mú ní ìtumọ̀ ìdí tí Adeleke fi sáré gbé ìdìbò kalẹ̀ náà ni wípé kó lè kógo já lórí ìdájọ́ tí Supreme Court ṣe wọ́n ní caretaker wọ́n ní àwọn caretaker ò gbọ́dọ̀ ṣe chairman wọ́n gbọ́dọ̀ wà ní secretariat níjọba ìbílẹ̀ ó sì ní kó yan àwọn ojúlówó chairman síbẹ̀ APC sáfàrígá báyìí wọ́n ní wọ́n ń ṣe sánà ní wọn báyìí lọ́dọ̀ ààrẹ Tinubu ni mo ní ààrẹ Tinubu ò lè ṣerú ẹ̀ wọ́n ti fojú tiwọn náà gbolẹ̀ rí Ọbásanjọ́ ò rìlíìsì kíní fún àwọn LCDA tàn dálẹ̀ nígbà tán jẹ́ gọ́vnà mo ní nígbà táwọn náà ti wá jẹ́ kíní ní ìsìn president sanwó a máa ṣe orú ìkà yẹn
wọ́n ní ká mọ̀ wò ná torí tó mú federal government tí ò kọ́kọ́ rìlíìsì owó fún Rivers. Mo ní gbogbo àwọn politicians wá rí báyìí bẹ́ẹ̀ bá ti ṣetán èèyàn tún kíláàsì kà ẹ sì wà relevant nígbà tó Oyètọ́lá ṣetán torí wọ́n náà ka àbùkù sí Oyètọ́lá náà wọ́n ló mọ̀ ń pa rẹ̀ nígbà tó Oyètọ́lá ṣetán ó bọ̀dì sí mínísítà ṣé kò yẹn ò tún ipò yẹn tún ga díẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ wà lórí àsórí mínísítà yóò mọ̀ gbàṣẹ lọ́wọ́ ààrẹ ni ṣùgbọ́n gómìnà kò síbi tó ti ń gbàṣẹ òun ló lórí kò lè gbàṣẹ lọ́wọ́ president gan torí wọ́n jọ yàn wọ́n ní appointee ni mínísítà. Mo sì ń gbọ́ wọn lóye Tọ́lá náà fẹ́ padà wọ́n ló ó máa dùn mọ́ wọn lẹ́nu ó jẹ́ pàwọn náà máa pàṣẹ yẹn tí ò ní sí pé wọ́n ń gbàṣẹ láti bòmí. Mo ní ó dáa ká mọ̀ wò bóyá wọ́n sọ Ọ̀ṣun state di Rivers bíi ti Rivers náà á mọ̀ wò ó rẹ̀ ẹjá kó mbẹ́ àmú fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹjá wá dé kóòtù níbi tá a ti gbọ́ tán sọ pé Evans àti múròyìn wá fún yín tẹ́lẹ̀ wọ́n tún ti wá dá Evans padà sílé ẹjọ́. Evans ajínigbé òun gangan ara àwọn tó jẹ́ kí sí ajínigbé kó di mẹ́ta ìpín nìyẹn. Wọ́n ìrántí àtúbọ̀tán tí òun gan wá lè dá iṣẹ́ ajínigbé torí àìmọye àwọn èèyàn kò mọ̀ pé àwọn ò mọ̀ pé àwọn ń bímọ láwọn tán mọ̀ gan wọn ò mọ̀ pé àwọn ń bímọ jọ rẹpẹtẹ. lọ́rọ̀ kan wọ́n ti wá ń sọ wọ́n ní ṣe ni Evans ń rawọ́ ẹ̀bẹ̀ ó ní gbogbo dúkìá òun gan tán bá fẹ́ kó ń fi ilẹ̀ òun ó fi ilẹ̀ pé kán jọ kán dáríjì òun pé kán jọ kán fi yèdènú mo ní Nàìjíríà náà láti mọ ríru eléyìí. Bàbá kan wá ó lò mọ Evans nígbà tó ó sì wà lọ́wọ́ rẹ̀ ó ní kí ìbá èèyàn sọ̀rọ̀ ó níbi tóun ti mọ́ ṣe ìkan náà òun manicure àbí pedicure lẹ̀ mọ́ pé ìkan náà owó ìkan náà ẹsẹ̀ ibi tán ti mọ́ bóun fọ̀ tán ti mọ́ bóun gé ó níbẹ̀ ló ti mọ́ rí Evans pé Evans ò ní báyàn kankan sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n dáṣà àwọn boys lówó pé àwọn boys gan ti ń sọ pé tá a lẹ́ni yìí tó ń bùjẹ́bù dànù fáwọn aládùúgbò wọn mọ̀ wípé owó ẹ̀jẹ̀ ló ń ná gbàtàn wá mú tán náà ṣe wà á rí àmú gbogbo àṣírí tí ọ̀gbẹ́ni yẹn tú àmú àfòyín lónìí náà ni kò ní í dọ̀la bá wá kó ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ arákùnrin kan tí ọ̀rọ̀ USAID tán fagilé yìí tí Trump fagilé tó affect ọmọ aláwọ̀ dúdú ni ọ̀kadà ní í ṣe ó ti wá ń sọ ní ìsìn ó ní àárín agbami lòun wá ó níyàwó òun ń bẹ̀rù ìbálòpọ̀ báyìí torí kò sóògùn kòkòrò yìí àwọn ò rí gbà mọ́ ìyàwó òun ń bẹ̀rù ìbálòpọ̀ òun sì ń bẹ̀rù kúńtò òun ó wá ṣeéṣe ó ló ṣeéṣe kí ìgbéyàwó àwọn dàrú mú ní àfi bá a tún ṣe gbọ́ náà wọ́n ní USAID to lay off 2,000 employees and put most remaining on administrative leave. Ẹgbẹ̀rún méjì náà fẹ́ lé dànù àwọn yòókù wọ́n wà máa fi wọ́n sí administrative leave pé ẹ wà leave pé àwọn ní gbowó ni àmọ́ ṣùgbọ́n arákùnrin ló wá ṣe mí kàyéfì ní àánú ẹ̀ ṣe mí wípé ẹni títí ń rí oògùn gbà lọ́fẹ̀ẹ́ ló fò tẹ́lẹ̀ àfi bó ṣe dé páro wọn rò oògùn gbà mọ́ ìyàwó ẹ̀rù ń bà lòpọ̀ Ìgbòho ní ìgbéyàwó ò ní dàrú àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún arákùnrin tó jẹ́ gangan tá a bá pọ̀ ń bẹ́ẹ̀ á wà dé ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn ajínigbé 4 pàdé ikú lọ́wọ́ ọlọ́pàá Ògùn mo ní ọlọ́pàá Ògùn kárí wọ́n ríṣẹ́ sí ajínigbé ni o àwọn tó ń górí èèyàn ni o nílẹ̀ Yorùbá ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n rí iṣẹ́ ṣe gan dáadáa wọ́n ń gbìyànjú tẹ̀gàn ní pàápàá jùlọ commissioner of police tó kó ń bẹ ó dá àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí tá a bá wá kó ń bẹ nínú ìròyìn tá a mọ̀ kàn ní ìsìn ó náà ní ti àwọn tó ń lọ sí àjì fún ọdún 2025 ìjọba ò tiẹ̀ mẹ́nu já ọ̀rọ̀ subsidy lọ́dún yìí àwọn tí kìrìsìtẹ́nì náà lọ àwọn tí Benue wọ́n ti gbéra wọ́n ti lọ sí Israel mo ní ogun ti nígbà tí ceasefire náà ti wà ní Israel wọ́n ti lè lọ àti ẹ̀gbọ́ pé ìjọba ṣe owó ìrànwọ́ kankan subsidy fún wọn ní àjọ NACON àti Saudi ti fẹnukò lórí iye èèyàn tí yóò wá láti Nàìjíríà fún hajj wọ́n bá èèyàn péréte náà fún wọn pé kán wá nínú pé
abẹ́ ìṣèjọba èmi ló kàn nǹkan le nǹkan wọn gógó iná ni àwọn èèyàn sì ń ro mọye tí èèyàn kọ̀ọ̀kan fi ń lọ á gbé yín débẹ̀ lónìí gbogbo ẹ̀ náà la mú ìròyìn àwọn fún yín lónìí náà ni kò ní dọ̀la ó dá o àní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa fún tòní ní pápápá ẹjẹ́ a máa wọnú abala tí ó mọ̀ kàn abala sáná wọlé ó yá ẹ ṣe cheese ẹ dẹ̀ǹgẹ̀ pose ẹ̀yìn ìyá mi ẹ ṣe musin ẹ ṣe ọlọ́ọ̀ṣà pákà mo ti yà yín fọ́tò ayọ̀ yín ó yá ẹ mọ́ bá ń pírìtì ẹ̀ fún wọn. alákọ̀ọ́kọ́ nù abala ti sáná wọlé báyìí ẹ bá pín kó kálé kó kákó owó náà níbi tá a ti gbọ́ tí àjọ telecoms àwọn iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n sì ń bá wọn fa sùrùtù lórí ọ̀rọ̀ pé wọ́n fi owó lé tàríf dátà gbogbo ẹ̀ ilé ìgbìmọ̀ asòfin kékeré sì ń pè wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ òṣìṣẹ́ nàìjíríà àwọn náà ní by 1st March àwọn máa bẹ̀rẹ̀ protest tán bá yí ọwọ́ wọn sẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ tàríf kan fà wálẹ̀ padà lọ́rọ̀ kan wọ́n wá ní eléyìí ò tiẹ̀ ń sọ̀rọ̀ tàríf báyìí wọ́n ní nationwide blackout mo ní kí ló dé wọ́n ní kẹ́ẹ̀mọ́ retí blackout wọ́n ní sọ̀rọ̀ náà fún àwọn nàìjíríà náà nígbà tí ìṣe national grid tún ti já ní wọ́n lélẹ̀ yìí sọ̀rọ̀ national grid wọ́n ní kò sí diesel mo ní àwọn náà sáà ń dọ́gbọ́n kan wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ pé diesel làwọn ń lò generator làwọn ń lò èmi náà tí ìrántí ọ̀rẹ́ mi kan tí wọ́n bá wọn ṣiṣẹ́ nígbà náà engineer ni wọ́n máa ń lọ láti àwọn station wọn pópòpò tán máa ń ní mast sí yẹn wọ́n máa ń lọ láti bẹ̀ wọ́n ní máa ń sáfíìsì yóò máa lọ check bóyá diesel wà ń bẹ̀ wọ́n ní generator permanent generator kì í ṣe náà ìjọba náà ń lò wọ́n fẹ́ kẹ́yìn nàìjíríà yẹn ọmọ nàìjíríà mọ táwọn ńlá kọjá bọ́n ṣe ń lálàsì mo ní diesel sì wọ́n ju petrol lọ àwa àmọ́ o torí ilé tí petrol ti wọ 1000 something per litre bóyá ó ti wọ́n ju diesel lọ ní nàìjíríà wọ́n sá sọ wọ́n ní kẹ́yìn ọmọ nàìjíríà mọ́ retí o wọ́n ní kì í ṣe blackout náà nìkan wọ́n ní diesel ló ń jẹ lọ́rọ̀ kan wọ́n ní ó ṣeé ṣe kẹ́ẹ̀mọ́ rí sábìsì lórí fóònù yín wọ́n nítumọ̀ ẹnu mo ní àwọn drum kìíní drum kẹ́ẹ̀mọ́ rí bí ìlú àwọn mùsùlùmí hùn bí ìlú àwọn mùsùlùmí tí ó máa ń pọ̀ lórí mast yẹn lórí kìíní gígùn tán máa àwọn gan ni wọ́n kọ́ wa school gbà náà ìkan wà receiver ìkan wà bí decoder and encoder ìkan wà bí receiver ìkan wà transmitter yẹn wọ́n ní 25 kìlómítà àbí miles kọ́ ní síra wọn ṣùgbọ́n àwọn kéékèèké tẹ́ ẹ rí yẹn àwọn yẹn máa ń transmit sí ìgboro ni ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé máàsì yẹn ò gbọ́dọ̀ mo ti ń lecture yín ó dá wọn ní ẹ̀mọ́ retí o pẹ̀lú diesel owó diesel wọ́n ní ó sì scarce ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já wá sáré dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé mi ta ti gbọ́ pé aeroplane kan ṣàdúpẹ́ lè yóò já ṣùgbọ́n aeroplane ní USA náà ni mo ní èyí kí láti ṣe léyìí sí báyìí o aeroplane kan ní o wọ́n ní láti JFK lamẹ́ríkà ló ti gbéra o wọ́n ló ń lọ sí India ní Delhi olúùlú wọn ń bẹ̀ wọ́n ní ṣùgbọ́n nígbà tí ó fi dé àárín méjì wọ́n ní tipátipá ti kúkú ní àwọn ti Róòmù lọ́dọ̀ wa ń bì wọ́n láwọn Air Force wọn náà bá tẹ̀lé ọ̀gbẹ́ni àwọn rí ewu o kí tún ní kò sí nǹkan kan nínú ẹ́ńjìn ò fún lára pó fẹ́ já kò sí wọ́n ní àwọn rí ewu ara àwọn pásẹ́njà tó gbé àdó olóró kí láwa ṣe wọ́n ní tẹ́ bá mọ fighter jet tí wọ́n fi tẹ̀lé wọ́n ní tẹ́ bá mọ Italian fighter jet tí wọ́n fi escort wọn torí wọ́n ní tó bá kọjá abẹ yẹn tó bá kọjá rédà yẹn wọ́n náà máa divert wọn ni kàkà tán fi divert yẹ sínú igbó tán fi gbé yín ní kíní tètè ó yá ẹ go down báyìí wọ́n bá bẹ̀rẹ̀ sí ànáǹsì pàjáwìrì pé ẹ̀yin ọmọ Amẹ́ríkà tá a gbé àti ti Indian tó wà ń bẹ̀ ẹ má bínú o kíní kan kàsá ní o wọ́n sá ti sọ kankan fún wọn wọ́n sá land safely wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe scanning ṣùgbọ́n wọn àti ìjẹwà lábọ̀ báyìí wọ́n ní àwọn ò tí ì fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn fún wa ní update lẹ́kùnrẹ́rẹ́ ní tó ṣẹlẹ̀ ṣùgbọ́n wọ́n ní wọ́n ṣàkíyèsí wọ́n kófìrí àdó olóró bóyá pásẹ́njà ló wá gbé bóyá wọ́n ti ṣìyàn gbé ni bóyá wọ́n ti kẹ́ran mérò aṣáàdùpẹ́
pé ayọ̀ àtàlàáfíà ni wọ́n rí dàìváàtì ni wọ́n wà jẹ́ yín lábọ̀ orí ọ̀rọ̀ aeroplane lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ṣe nǹkan ó tún jẹ́ t'Amẹ́ríkà. Ó dá o nínú ìròyìn sánáwọlé mi ìtààmú mẹ́nubà ẹjẹ́ á dé Ukraine lọ́dọ̀ Zelensky níbi tá a ti gbọ́ ló ní gbogbo àtàmọ́ tí Trump àti Russia ń sọ yìí ó lóun ò fara mọ́. Ó ní nǹkan kan tán lè fi mú un ni wípé kán gbà kí Ukraine kán darapọ̀ mọ́ àjọ NATO. Ó ní òun gan wá ṣetán láti resign kúrò ní ipò president kò ní. Tẹ́ ń pè ní comedian rí aláwàdà ẹni tó sọ ìkọjá àwàdà ó mọ tí ń wà pé táwọn fi lè fi ẹ̀mí àwọn ọmọ ìlú ń ṣòfò rẹpẹtẹ látijọ́ yìí àwọn ń jagun ẹ̀ ń fà wọ́n ṣe kínní ó wá yá ní ìsìn wọ̀ wá débẹ̀ ṣé n tó fẹ́ fi parí ìjà rí ẹ sì ń wá mínírà lọ́dọ̀ àwọn kò sí ń tẹ́ wá táwọn ò ní fún yín ṣùgbọ́n àwọn ò fẹ́ bá Russia ṣe mọ́ báwọn ó bá sì bá ṣe lọ́ọ̀kan làwọn ti mọ bára wọn ṣe àwọn ó sì respect ara wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè sí orílẹ̀-èdè kí Russia mọ̀ sí àwọn gẹ́gẹ́ bí wípé àwọn lè dá wọn síbòsíbò wọn ni rárá kò sẹ́ni tó lè dá àwọn síbòsíbò ó ní òun ṣetán láti resign kó ń fìwé lẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ó ní ṣùgbọ́n kán gba sovereign nation òun láàyè kan darapọ̀ mọ́ NATO mo ní àmọ́ òwò bẹ́ẹ̀ náà la gbọ́ pé prime minister wọn ní UK òun náà rìnrìn àjò síbẹ̀ bẹ́ẹ̀ náà ní gbogbo Europe náà ti wá dúró lẹ́yìn rẹ̀. In fact amòye kan ti wá fi síta statistics iye tí Europe ná àti gbogbo ìgbìyànjú wọn lẹ́yìn Zelensky wọ́n ní bí ìbá ṣe ti Europe wọ́n lẹ́nu lásán ní USA wọ́n náà ń jánu ni wọ́n ní wọ́n kówó lẹ̀ lóòótọ́ wọ́n ní ṣùgbọ́n kò tó tí àpapọ̀ Europe wọ́n ní kó mọ́ fọ́ lálẹ́ mọ́ òun ò ní sẹ́ndì ìrànlọ́wọ́ sí ẹ mọ́ wọ́n ní kó fa gbogbo ìrànlọ́wọ́ rẹ̀ kó fa ẹ̀yìn kó dì í mú kó rè fi gbọ́ bùkátà Amẹ́ríkà pé America first àwọn náà fẹ́ gbọ́ Europe first. Mo ló dáa bẹ́ẹ̀ ó kò ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá ó dáa ó wà ní. Ó dáa o ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí jẹ́ adé ọ̀dọ̀ ìkànnà àwọn ọ̀gá ológun wọ́n máa ń pàrọwà sẹ́yìn ọmọ Nàìjíríà wọ́n yẹ fáwọn táìmù díẹ̀ mo wá ń wò pé sọ́yìn ẹ̀yìn ọmọ Nàìjíríà ṣe ẹ̀dá táìmù fún wọn tẹ́lẹ̀ ni. ní lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí lákúráwá pàápàá jùlọ arákùnrin tí wọ́n ń wá yẹn Túrújí Bello wọ́n ní ẹ fáwọn táìmù páwọn ó mú wọ́n ní kì í ṣe páwọn ń ṣe àwọn òsì ṣàwádà wọ́n ní intelligence làwọn bá ṣiṣẹ́ wọ́n ní àwọn sì ti dà àwọn bọ́ìsì àwọn ọ́fíìsà àwọn ta ṣùgbọ́n gbogbo wọ́n ṣe dà wọ́n ta tó náà intelligence ẹ̀wọ̀n àti ìrìmú wọ́n sì tún sọ wọ́n ní gbogbo ohun tá à ń gbọ́ wọ́n ní Túnjí Bello gẹ́gẹ́ bí ilé ìwé ìròyìn fairness bí wọ́n ṣe gbé wípé wọ́n láwọn gbọ́ pé Túnjí Bello ó ti ń gba owó fáìnì láwọn local government mo ní ṣé ń tán náà ń wárì tí ìjọ àwọn ológun sì ń sọ pé kán ní sùúrù kán ọmọ Nàìjíríà ní sùúrù àwọn òmù tí yẹn sì ti ń gba owó ìdákọ́lẹ̀ lọ. First, I need to let you know that there's absolutely no forth and back between Bello Tuji and the armed forces. No forth and back. As I speak, Bello Tuji is hiding. He's completely in hiding. And the armed forces is tracking him. The armed forces continuously tracks him. And very soon he will be eliminated. Are you saying that you know where now, he is right now? More of General. Perception. When you say you're tracking him, are you saying you know where he is right now? Tracking him, yes. His movements have been tracked. His movements have been tracked. That I wouldn't discover. But very soon, he will be eliminated. Tracking a bandit leadership, tracking an asymmetric leadership, at times takes time. It's just for us to be patient. For us to be patient. All Nigerians to be patient on these issues, and the positive results will soon come. Ẹ̀yà tara ṣàkàdé ìpínlẹ̀ Ondo yín ọmọ Ondo dá o ẹ̀yà o kéètì kẹ̀ ó sàn sóńdó ni wọ́n sọ bẹ́ẹ̀ ẹ̀yà lọ́dọ̀ gómìnà yín Ayédàtiwa wọ́n ló tú àwọn ẹlẹ́wọ̀n lẹ̀ lọ́dọ̀ yín ó wá dáṣọ sí wọn lọ́rùn mo ní ó tú àwọn ẹlẹ́wọ̀n lẹ̀ mo ní kí ni ó ṣe ó pardon wọn ni wọ́n ló pardon wọn ni mo ní ó dà ṣé yóò sáré rehabilitate wọn ẹ̀yin ọmọ Ondo ẹ wá dá wa lóhùn o bó máa yẹ pé wọ́n tún dá wọn padà sí gbòòrò ẹ̀sẹ̀ tán tún dá wọn tún dájú bẹ́ẹ̀ lọ ṣẹ́yìn náà fọ̀ tẹ́wọ́ gbà wọ́n
ṣé ẹ ní wọ́n fojú ẹlẹ́wọ̀n wò wọ́n ṣé ẹ ti dáríjì wọ́n. túmọ̀ àwọn ọmọ Oǹdó kan ní kò dáa tó wọ́n ní kí ló dé tán ṣe dáríjì bóyá pààyàn àbí ẹni tó bá ọmọ kékeré sùn oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá wọ́n ní tán bá dáríjì wọ́n bó náà ṣe fẹ́ mọ̀ wípé àwọn ará bí wọ́n ti ronú pìwàdà pé ó léwu o láti mọ̀ kàn kó ẹlẹ́wọ̀n padà sínú ìgboro. ìkan la gbọ́ ní Èkìtì tí ó lọ kó àdákóbọn tó sì lọ sí àmọ́ra ogun tó sì káwọn ogun rẹ̀ tó ń halẹ̀ mọ́ àwọn ẹbí rẹ̀ pé òun ò pa wọn ni mọ́ náà tí ń dé ẹ̀wọ̀n tó sì jẹ́ pé ní tó gbé dẹ́wọ̀n náà ó ra apá ẹsẹ̀ ó ra orí èèyàn ni. To pardon some convicts who have been sentenced or condemned for various offenses, today I'm setting free a total number of 43 of them. 8 convicts various times having served substantial portion of their sentences, they are recommended for outright release. 15 condemned email for consideration to commute their sentence to terms of imprisonment, and it's starting from it taking effect from the date of their arrest and convict. And all of these 43, which the Honorable Attorney General has the list, and the CJ, 43 of them are hereby pardoned today and acquitted. ó ní àwọn ẹjẹ́ àwọn adélé ẹjọ́ o arábìnrin kan tó jẹ́ agbẹjọ́rò ní afẹ́gbọ́rọ̀ kan lẹ́nu rẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tán pardon wọ́n ti pardon àwọn yẹn ṣùgbọ́n lórí ọ̀rọ̀ wípé mo fẹ́ kẹ́ bá ń dá sí báyìí o lórí ọ̀rọ̀ wípé kéèyàn marry kó ti ṣègbéyàwó kíyàwó á máa jẹ́ orúkọ ọkọ rẹ̀ tàbí kó sì máa jẹ́ orúkọ bàbá rẹ̀ tàbí kó máa jẹ́ méjèèjì. mo ti ráwọn tó jẹ́ pé wọ́n jẹ́ orúkọ bàbá wọn wọ́n ní yí orúkọ bàbá wọn kúrò ní orúkọ wọn wọ́n sì tún lẹ torúkọ ọkọ wọn mọ́ orúkọ wà gún gbọ̀nàgbọ̀nà lẹ́ẹ̀mọ́ gbọ́ kínní kan mrs kínní kan ní mo ní ṣé ẹ̀yin náà lè gbà àti wípé ìlú tẹ̀yìn wà ṣé pàápàá jùlọ àwa tá a wà ní diaspora ṣé dandan ni kí èèyàn fẹ́yàwó kó fẹ́ mú wọ̀lú kó change orúkọ rẹ̀ lórí sabuké ìyẹn sabuké ìgbéyàwó mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àgbọ̀gbọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn sọ yín náà mọ̀ bá ń kọ sí torí ní Europe táwa wà bọ́ọ̀bà múyàwó tàbí tọ́ọ̀bà mú ọkọ rẹ̀ wọlé ó ní ìdí kan dandan kọ àti ẹ̀gbọ́n tí ọkùnrin change orúkọ ṣùgbọ́n tí obìnrin tọkùnrin yóò bá móbìnrin wọlé kò ní ìdí kí obìnrin change orúkọ. bẹ́ẹ̀ náà ni tí obìnrin náà bá máa mú ọkọ rẹ̀ wọlé dandan kọ́ ni kí obìnrin tó wà ní Europe yẹn ti kọ́kọ́ change orúkọ kó tó di wípé yóò mú wọlé dandan kọ́ ni kó jẹ́ Mrs. ọkọ tó fẹ́ dandan kọ́ ó lè wọ́n jẹ́ ìníṣẹ́ rẹ̀ lọ kò dá ìwé rú kò dá dọ́kúmẹ́ǹtì rú ṣùgbọ́n mo gbọ́ wọn ní USA wọ́n ní dandan ni kó o ṣéǹjì orúkọ rẹ̀ ẹ gbọ́ UK ńkọ́ Canada ńkọ́ gbogbo ibi tẹ́ ẹ bá wà ẹ bá ń fẹnu sínú comment section ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọmọ Nàìjíríà. Like law that says that you have to take your husband's surname once you get married. There's no written law anywhere that says that. It's more of a Western culture that people emulate nowadays. And then personally for me, I feel like an identity I grew up with, like from as a young girl till now, I should now just change to someone else. It doesn't really sound okay to me. I want to maintain that identity and that name as well. Such can happen under my roof because it's a condition for a woman to have to bear a husband's name after marriage. It's a culture, it's a tradition. Yeah, even right from the Bible, it's there. According to my own religion, it is not a must and it is not permissible in Islam to be bearing your husband's name. I am married and I am still bearing my own father's name till moment, and my husband is in support of that. To me, I will not be happy if my wife wants to continue answering the name of her father. I don't think I will be happy. I don't think I will like it. The extent I can tolerate is bear your father's name, that's your maiden name, and the husband's name. To look like a compound name. I mean, I don't see anything wrong with it. Changing your name, your father's name to your husband's name, or your husband's name to your father's name, I don't see anything wrong with it. The fact that you're married, you understand your spouse understands you, you're flowing together, names goes on. It doesn't change anything. It doesn't change who you are. Like you add your father's name to your name, to your husband's name, it doesn't change who you are. There's no need for you to carry your father's name to my own family. It's improper. The essence of giving name is to belong to an identity. So the name you are shared to is to make people, the society understand that, okay, this person belongs to this person, belongs to these. oúnjẹ bẹ́ẹ̀ ni pé fìlọ́sọ́fà lẹ́ni bẹ́ẹ̀ bá ti tiẹ̀ ti rí irun orí rẹ̀ gan ó fẹ́ jọ pòfẹ́sọ̀ ó dá o ẹ ti gbọ́ atótónu táwọn èèyàn ṣe àwọn ọkùnrin kò tiẹ̀ sọkùnrin tó fẹ́ gbà àwọn obìnrin ní àwọn òní àwọn náà orúkọ bàbá àwọn náà fẹ́ jẹ́ ṣùgbọ́n tẹ̀mí fẹ́ sọ ń pa ẹ̀ pàápàá jùlọ ní Áfíríkà pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá torí culture ìmọ̀ fẹ́ dájà lẹ̀ gan bí obìnrin ò bá tètè rọkùnrin bí
torí wọ́n gbàgbọ́ wípé ọmọ obìnrin tí ìyàwó ilé ò bá tètè rí ọkùnrin bínú àwọn ọmọ rẹ̀ tó jẹ́ pé obìnrin ní ń pa á jọ wọ́n gbàgbọ́ ní ilẹ̀ Yorùbá wípé ọkùnrin gangan kì í ṣe pé bóyá obìnrin yìí sọmọ ṣùgbọ́n ọkùnrin gangan ni olú ọmọ tí ó mọ gbé orúkọ ọ̀ràn yẹn lọ láì jẹ́ bẹ́ẹ̀ tóbìnrin bá ti lọ márì yóò pa orúkọ dà wọn ní rántí rẹ̀ mọ́ bàbá rẹ̀ mọ́ ṣùgbọ́n ọkùnrin ni ó mọ jẹ́ orúkọ bàbá yẹn lọ ara tí ọmọkùnrin ṣe wà tó dàbí ẹni pé ọkùnrin wà important ju ọmọbìnrin lọ ní Áfíríkà nìyẹn kì í ṣe pé bóyá wọ́n tẹ́ńbẹ́lú ọmọbìnrin ṣùgbọ́n nítorí wípé yóò rè jẹ́ orúkọ ọkọ rẹ̀ bóyá ní ìjọba wa dá padà ó bàbá Ìjẹ̀bú tí kọ́jọ́ wa sọ pé kí ọmọbìnrin máa jẹ́ orúkọ bàbá rẹ̀ náà bóyá yóò jẹ́ kí àwọn ọkùnrin náà kàn máa ka ọmọbìnrin sí torí ìmọ̀ dájà alẹ́ gan o ẹ mọyì àwọn èèyàn pé tí àwọn ọba ti bímọ báyìí pàápàá jùlọ bóyá nílé ọba torí nílẹ̀ Yorùbá ọkùnrin ni wọ́n jọba kọ́ bímọ jọ obìnrin jù bẹ́ẹ̀ lọ ọkùnrin ni wọ́n jọba nídìí èyí ẹ gbọ́ kí lẹ́yìn lérò ẹ bá ń kọ sínú comment section. Ẹ jẹ́ àwa dé ọ̀dọ̀ àwọn àfáà yìí mo gbọ́ wípé wọ́n ní lórí ọ̀rọ̀ Abdulrahman tó pa Yétúndé wọ́n ní wọ́n fẹ̀sùn kan ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n ló sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ kí àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ kàn mọ́ bínú sí i mo wá ní ó ti pẹ́tà náà ti gbé ọ̀rọ̀ yìí kàn mọ́ oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ pa ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ o ẹ jẹ́ àwa gbọ́rọ̀ lẹ́nu ìkànnù àwọn àáfà tó fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó fún lésì àní pẹ́ lórí ẹ̀ pápápá lẹ́yìn eléyìí abala èèyàn olólùfẹ́ wa ní ọmọ kan abala comment section. òun ni kí ẹ múra sí tẹ̀sẹ̀ ọlọ́ ẹ má rìnrìn kùnrin bí wọ́n ti wà yí sẹ́ kò sí bàbá ẹ tó lè sọ pé mo gbọ́ òun rí alihamudulila jáde síta tí bá dọ̀ rí ó lè wọ́n tó ń fà yìí wọ́n sọ ọmọ tí ń bá rán ní pààtì èèyàn rí nínú ọmọ lẹ́jẹ̀ àwọn ìṣòro tó túnà sí ìlú kí láì ṣe. ok ẹ̀yin tẹ́ ń bú wa ṣebí ọmọ àtẹlẹ yín rán ní bú ẹ tó kún mímbà wo ọmọ mú tó bùkó bẹ́ẹ̀ni ó sì gbé àrẹ sálọ́bí ó wá ní lọ́yà kùránì ké lórí mímbàrí àfẹ́bú wọ́n dúdú tó tún fi kúkú sójú alọ́ ìwọ ọmọ àrẹ tí wọ́n gbé ọwọ́ jọ yẹn nílé bàbá bàbá la ilaha illallah níjọ́ tó gun orí oyè máàmù ìlú dàrú ìlú pín nínú ìdí méjì irú rẹ ló fẹ́ sọ̀rọ̀ sẹ́yìn ọlọ́run ló yá àlùbáríkà tó bí ọwọ́ tó ní rẹ̀ illallah wọ́n tàǹtà ní owó tó ti ń sì bọ̀ tó ti ń sì sọ bọ̀ wá ní. bẹ́ẹ̀ni ọdún mélòó tó gorí oyè tó ti ń sì ọ̀rọ̀ sọ ó ti ń sì ayé ṣe ó ti ń sì dútẹ́ gbogbo àkáǹtì mọ́sálásí lọ́wọ́ fi gbowó sẹ́kọ̀ọ́ tiẹ̀. Allah kí ni tó ń ṣe yẹn tẹ́lá bí mi. La ilaha illallah. ó lọ ní àkáǹtì bí fọ̀ ó lè ní ènìyàn ó lè ní ẹ ìwọ máma mú gbóyì ó pẹ́ ìdá kírun lẹ́yìn ẹ̀ nírú Allah ìgbọ́. La ilaha illallah fi yawmil jumu'ah. Mámọ́ bá sì kìlọ̀ fún ọ gbọ́. Ló ká ayá kìlọ̀ mi mímà rí àbọ̀wọ́ lọ́rọ̀. Àbọ̀wọ́ lọ́rọ̀. Ó máa ṣe bí àwọn ọmọ ẹ̀yìn ọmọ mọ́tò. Tá ń jẹ́ kù fún ọ. Fọ́tò wo náà fi yẹ oríire rẹ̀ gbé jáde káyì. Ṣé bó bàá tó bí àwa làwọn sọ yìí? Alhamdulillah. Àwọn gbé kalẹ̀ yìí. Alhamdulillah. Bí bá sí ọ̀rọ̀ tó ń dọ̀ kan. Ó máa yẹ gbé tí wọ́n ti sì sọ. Àtẹ̀yìn tẹ́ kù bẹ́ẹ̀. Àtẹ̀yìn tẹ́ kù bẹ́ẹ̀. Láì fi wà lẹ́wọ́ kiri. Ẹ̀yìn tẹ́ fi wọ́n láì fún láì kiri. Ẹ bá mójútó ọ̀rọ̀ ní ayé ti yín bí ó ti ṣe dáa kálukú wá dà fóun wá sí àtobìnrin àtọkùnrin bẹ́ẹ̀ bá mọ̀ pé sẹ́yìn pé ní ẹ̀ bá ti lọ lé kí ó láti bẹ̀rẹ̀ ni kókó ẹ̀yìn ìyá tẹ́ẹ̀tì kan ṣùgbọ́n tẹ́ wá sọ ayé dà fóun wá sí ẹ̀yin blọ́gàsì burúkú. tẹ ẹ bá máa ra dátọ̀ ọ̀fẹ́ fún yín. gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń pè kíyèsí mo dúpẹ́ púpọ̀ fún yín ẹ wọ́n bí jẹ́ sọ́ọ̀lọ̀ yìí nìsín kẹ́nìkan wá sọ pé kò ní sí mistake bẹ́ẹ̀. káì afẹnuwọ kò í jàmù wáyé báyìí o ti débi tó ń lọ náà nù. àwọn òbí rẹ̀ jẹ́. èjì. ó bo ọkọ ìlú rẹ̀ jẹ́. ẹ̀ta. ó bo ọkọ ìdílé tó ti jáde jẹ́. ẹ̀rin. ó bo ọkọ kàdíríyà jẹ́. àrún. ó wá bo ọkọ sílámù jẹ́. ẹ̀fà. ẹlẹ́ẹ̀keje ó tún wá bo ọkọ ẹni tí máa ń jẹ́ ramani jẹ́. Ya Allah wallahi bó ti rí ni. farabalẹ̀ gbogbo ohun tí mo fẹ́ wí yìí wọ́n ti fi ṣe kọ́mẹ́dì báyìí. bẹ́ẹ̀ni. ramani wọ́n ti fi ṣe kọ́mẹ́dì. bẹ́ẹ̀ yóò bá mọ ramani kankan ó máa bẹ ramani sùdẹ́sì ni. Allah. ó gbọ́dọ̀ ramani bùnà ọ̀fìn ni. rahimahullah. ó gbọ́dọ̀ ramani aláwùsá ni.
bó o bá wá mà mí ó máa bẹ̀rẹ̀ àmẹ́ni aláwùsá ni. Adamallah hayata. Ẹni tí ń fi gbogbo ayé rẹ̀ ṣe kídímá. Masha Allah. Fún àwọn ẹni ọlọ́run. Allah. Sọ ibùdó wíńdò Àbí dawim aláàkébé bá tẹ̀lé wọn bá bí wọn ni ó dàbá. ó dá o gbogbo ń tà ń sọ fún ọ náà rèé lórí ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́lẹ̀ inú wa tiẹ̀ wá dùn páwọn afá kan ń jáde èmi ò tiẹ̀ mọ̀ pé mo rò pé gbogbo èèyàn ló gba gbogbo ìṣekúṣe tí wọ́n ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe ni ó rán ọba fín orí jòyè fín orí aráàlú fín wọ́n sì láwọn rú àwọn mufti nǹkan àwọn oníjàgídíjàgan ní tì ó rán ọmọdé orin àgbàfín àsótì ẹ̀tún rí àwọn àfáà tó tún jù lọ àwọn yẹn wá ń gbà lọ́rọ̀ ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Ramon ní mi ò tiẹ̀ tí ìgbọ́n tó sọ ṣùgbọ́n èsì tán fún yìí ó ń jẹ́ kó yé mọ́ yé mi àní pẹ́ńbẹ̀ àwa náà ni a ti sọ pé àmọ́ tójú bọ ọ̀rọ̀ Abdulrahman yìí tán fi ní gbẹ̀yìn gbẹ́bọjẹ́ gbogbo àwọn tó yẹ kán kó lórí ẹ̀ ti bí wọ́n náà borúkọ Islam jẹ́ wọ́n sọ ń tààràtààrà ni wọ́n ló bà orúkọ Islam jẹ́ kẹ́yà dìde gbogbo àwọn oní wáàsí ìsọnù gbogbo àwọn wáàsí ìsọnù ẹ̀rẹ̀ pọ́n ni ẹ̀rẹ̀ ṣe kínní ni ẹ̀rẹ̀ dáná sun wọn ni ẹ̀jẹ̀ lé wọn kó ńlẹ̀ Yorùbá wò ní gbà kí àwọn oníjàgídíjàgan fi ẹ̀sìn Islam kan fi bà nǹkan jẹ́ o ibi tí wọ́n bà orúkọ Islam jẹ́ dé àwa wà lára àwọn tí ń tún ṣe torí àìkó wọn gbogbo wọn pọ̀ nbí wọ́n bá wo ohun tí àwọn ISIS ń ṣe wọ́n bá wo ohun tí Boko Haram ń ṣe wọ́n bá wo gbogbo nǹkan jàgídíjàgan tó ń ṣe lágbàáyé ogun ọ̀tẹ̀ ṣùgbọ́n àwọn ò ní kó wọn pọ̀ lọ́lá àwọn ìmáàmù gidi yìí àti irú àwọn ti chief imam ilẹ̀ Yorùbá ẹ mọ̀ jẹ́ kán gbẹ̀yìn gbẹ́bọjẹ́ lórí ọ̀rọ̀ Ramon ní apá àyàn o àtàwọn irú wọn tán ránṣẹ́. ó dá àwọn àdéhùn jù bá lọ nú àwọn ìròyìn sánáwọlé wa tòní ní báyìí wọ́n wà á mọ̀ fa àyálé yín lọ́wọ́ kó wàá mọ̀ gbé yín débẹ̀ nú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àyá ó yá bọ́ bí o ní pápá àròjọ mùsùlùkùn wá gbé àwọn mọ̀mọ́ wa àwọn bàbá wa àwọn ẹ̀gbọ́n wa débẹ̀ wẹ́. ẹ mọ̀ káàbọ̀ sínú abala comment section tòní abala ẹ̀yin olólùfẹ́ náà ni òye àwa Victoria Bádéjọ àwọn lákọ̀ọ́kọ́ mú ọ̀rọ̀ wọn gbọ́ wọn ni happy weekend Mr. Bobby Ebenezer Obey ló kọ orin òní o ẹgbàá o Babangida kò ní ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn nítorí ìyà tí ó fi jẹ Nàìjíríà ní 1993 yẹ́bù náà ló sì jẹ ọmọ Nàìjíríà dìdá ẹ̀ kí eléyìí jẹ́ àríkọ́gbọ́n fún President Tinubu kó fún wa ní Yorùbá nation kó fún Yorùbá ní òmìnira Yorùbá nation no going back wọ́n tẹ love sí a. At Abayomi Olayoriju, one of Bobby thanks the Lord. The case of Mohbad is very sad. His father has been consistent since the beginning of what happened. Let Mohbad's wife go back to the coroner and tell the whole world what happened. At Dupe Princess, yeah, mi dáadáa wọ́n ní olè abìkan tó kù lọ́wọ́. Babangida lẹ́ ń bá wí. Àti ìyá wa Ṣọlá Òdùmọ́sù wọ́n ní ọmọ Nàìjíríà pẹ̀lú ayédèrú èwo tún ni ó mọ̀ nínú fùfú o a máa ṣe nǹkan o kí ènìyàn máa sọ oúnjẹ jẹ ní ìlú yẹn ni o ẹ wò ó ní agbára ó mọ̀ wọ́n dẹ̀ tún sọ ó tún ṣàlàyé ó ń ṣe bígbà tó ń ṣe àlàyé tó ń ṣe lecture ni o àìmọ̀kànmọ̀kàn pọ̀ Nàìjíríà imagine ọmọ yẹn ń sọ bígbà tó ń ṣe lecture bígbà tó fi ń kọ́ àwọn yòókù tí ò mọ̀ ṣé òye rẹ̀ wá sọ wípé nǹkan burúkú ni ó mú ni. bẹ́ẹ̀ náà ni ìyá Florence Touch ọ̀nà ìbẹ́ni Bobby full housewife kẹ̀. ìyá ọjọ́ alẹ́ ní òpònú ló máa dunnú sí full housewife o Yorùbá nation jọ̀wọ́ tètè dé o kí Ọlọ́run mú wa débẹ̀ wà mí o wọ́n tẹ love rẹpẹtẹ ṣé pé full housewife ò dá. èmi rò pé gbádùn ni kí ló ṣẹlẹ̀ ẹ̀sọ̀dí tí ò fi dá wọ́n mọ̀ retí mẹ́sẹ̀gì yín lọ́la o. Kẹ́ ẹ sọ ìdí. ìyàwó aráfẹ́ àtẹ̀yẹ̀wò we want it to be a full housewife is like in a slavery life. Life is not going to be the same for life. The wife will not satisfy herself financially. There will be a financial limited control to the wife. ìyàwó àti sọ díẹ̀ fún wa báyìí wọ́n ní. wọ́n láwọn obìnrin yóò kàn mọ́ wojú ọkọ rẹ̀ kó tó jẹun kó tó ra pátá kó tó ra tí ó fi ṣe nǹkan oṣù kó tó ra ṣáná kó tó ra yọ̀ ọjọ́ tọkọ bá sì yarí tí ẹ bá nu. wọ́n ní yóò sọ di ẹrú lọ́dọ̀ ọkọ rẹ̀ pé kò sí bí fẹ́yẹn ṣe wà ń bẹ̀ tó ẹgbọ́n ṣe lóòótọ́ ni
Akin Sọ̀wọ́n Mọ́túndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìsinmi òní o ẹni tó kọ orin òní náà ni bàbá Ebenezer Obey ni wọ́n kọ o ẹ̀yin náà gbà o ẹ ṣe yọ̀ọ̀dà fún ikẹ́ ní nice week ahead. Kẹ́mi Olúsànyà mọ́ mi wọ́n ní àyá kí ni mo ṣe o èmi àyá náà ni mò ń kàròyìn kí ni mo ṣe kí ni mo tún ṣe fún yín báyìí nítorí gálà tí mo ní ẹ rà fún mi lánàá ní mọ́tò tẹ́ ẹ rà fún mi. Elizabeth Adesanya wọ́n ní Chief Ebenezer Obey and his Inter-Reformers band ló kọ orin yẹn o wọ́n tẹ love lé ẹgbàá. Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyá tí wàá ganu sí ìròyìn gbáǹkọ́gbì ibà kéde ìròyìn fún Yorùbá Nation káfàtà wọ́n bú sẹ́rìn wọ́n tẹ love wọ́n wá kó fúláwà rẹpẹtẹ sẹ́gbẹ́ wọ́n ní ẹ kú ètò Ọlọ́run ní tòó yọ̀ọ̀dà fún yín mọ́mọ́ mi. Comfort Fámúrewá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyá amúlùdùn àyànnànà ìròyìn pẹ̀lú àwàdà kẹ́ríkẹ́rí iṣẹ́ gan-an ni o Ọlọ́run a máa fún yín ṣe o kọ́mọ bá wa ṣe ni mọ́ mi. Bàbá Ebenezer Obey ló kọrin yìí o Yorùbá Nation ní kíákíá lágbára Ọlọ́run àṣẹ́gun. Yàwá Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹni tí ó kọrin àkọwọlé tòní ní bàbá wa Chief Commander Obey ẹ̀mọ̀ gbà. Tóyìn Adéoyè wọ́n ní ìbàlẹ̀ jẹ́ lè bá confam ẹ̀ kí o tó sẹ́ndì ẹ̀ gbogbo ìròyìn yín mú yes pẹ̀lú àwọn analysis yìí wọ́n lo kí pọ́pọ́ wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n tẹ flower wọ́n bú sẹ́rìn rẹpẹtẹ kó sí ọpọlọ àwọn gbádùn yín gan ni o more wisdom wọ́n wá sí tuwálè Ọlọ́run là hallelujah sí. God bless you amen and you too ma mo gbádùn kọ́mẹ́ǹtì yín. Adésọlá Ọládèjì wọ́n ní torí ọjọ́ iwájú kí n wá ní Nàìjíríà dàbá yìí o Babangida ìkà yàwá Adésọlá Ọládèjì mo jíṣẹ́ yín o. Akin Fọlọ́run sọ Esther Ọláìtàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìwà ibà gbé wa débẹ̀ ibà ganu sí mò ń jẹ yín jẹ ní allegedly ẹ kó ètò ìròyìn tò ní Olúwa máa gbé yín ró Jonathan kò lè take responsibilities nítorí pé ògógóró ló máa ń ganu sí nígbà náà wọ́n ròyìn wọn àti ìyàwó rẹ̀ allegedly ní oyè ọ̀dà fún ibẹ̀ tí wọ́n fà allegedly sí wọ́n bú sẹ́rìn kí Ọlọ́run gbà wá Yorùbá Nation láfẹ́ wọn tẹ love rẹpẹtẹ for you and àyà plenty wọ́n bú sẹ́rìn wọ́n wá kó flower lè yọ̀ọ̀dà fún yín inú mi dùn ayọ̀ mi sì kún. Olúwọlé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n mo ń jẹ́ ìmọ̀ mi Olúwa Bákàrè mi ọ̀wọ́n gógó ó yẹ kí ìwé Babangida yìí sí ojú gbogbo ọmọ Yorùbá sí Yorùbá Nation tí à ń jà fún yìí this is pure humiliation on we Yorùbás bẹ́ẹ̀ ni Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa ní kíákíá o á ṣe mo fẹ́ kàwé yẹn tán ni ká tó wá ṣe ṣó gan lórí ẹ̀ ó dìídì kọ̀wé yẹn láti humiliate Yorùbá ni wọ́n tẹ love sí wa from Olúwọlé in Dallas Texas yóò dáa fún yín bàbá wa Olúwọlé yóò dáa fún yín ó sì ṣe mọ́mí wa náà ni yóò dáa fún yín èmi náà tẹ lọ́ọ̀fù sí yín padà ṣé ẹ rí i ó fẹ́ forí àgbò méjì kanra wọn ni ó fẹ́ kúkú da àárín Ìgbò àti Yorùbá rú ní tó fẹ́ fi ìwé yẹn dá lára nìyẹn àfi tá a bá gbọ́n lóde. Bẹ́ẹ̀ náà ni bọ̀dá mi Rẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby lost nation is one in which hungry and jobless people blindly support those people responsible for their agony and mystery. That's why you still have Tinubu supporters. Start of golden age has just begun. God bless America. God bless President Trump. God bless Sunday Igbo. God bless Yoruba Nation. God bless you and me. Ìyàwó Stella Odele wọ́n ní ìjọba ìlú ló sọ àwọn ọ̀dọ́ ìlú di ìdàkudà torí wọ́n kàwé wọn ò rí iṣẹ́ o kò jẹ́ kí wọ́n wide kò sí nǹkan burúkú tí ó lè mú owó wá tí wọn ò ní tọwọ́ bọ̀ àwọn òbí kò sí agbára owó ló fa gbogbo ìwà kátikàti ìwàkiwà tí wọ́n ń ṣe yìí ọ̀rọ̀ ńlá. Àtìyàwó Modúpẹ́ Táíwò wọ́n ní Ebenezer Obey ló kọrin yẹn o ẹgbàá o. Modúpẹ́ Bello wọ́n ní ibà ganu sí ibà sánáwọlé ibà rìn gínígíní ibà tíkúmíyàn tíkúyù wọ́n bú sẹ́rìn mo ti tíkù yín nù. Bàbá mi Isaac Strongtower wọ́n ní ọ̀gá Bobby ẹnu yín ni mo ti gbọ́ ìròyìn nípa Pope o bẹ́ẹ̀ ni o Pope gan ó sì wà critical wọ́n ti ẹ̀ sọ pé kíndìnrín ẹ̀ náà tó ti ń fèlì báyìí.
àti ìyá mi Dorcas Lamid wọ́n ní ọmọbìnrin yìí fi ọlá ṣeré, àdúrà rẹ̀ ni pé kíṣẹ́ má bọ́ lọ́wọ́ ọkọ tàbí kí ọkọ má kú. Ìgbà yìí ló máa mọ̀ pé ìyá ọ̀la lòun lọ́wọ́ gan. Lẹ́ni tó ní òun full housewife ó yẹ kó lọ wá nǹkan ṣe, bó tiẹ̀ sórí ayélujára ni ó ti máa tajà. Ọkọ náà ni ó máa gbọ́ gbogbo bùkátà, òun náà ni ó tún máa ra pátá, ni ó máa ra gbogbo ẹ̀ fún ọbẹ̀rẹ̀ ìsìkọ̀yàn, òun náà wọ́n ra bisikíìtì fún ọmọ. Ọkọ náà ni sọ fẹ́ tiẹ̀ pọkàn gan ni nígbà tó ọba sí ìrànlọ́wọ́ fọkọ. Bóyá pẹ̀lú sì fẹ́ bẹ́ẹ̀. Adétáyọ̀ Adégayè wọ́n ní ó Bobby, ṣé ẹni tó bá fojú àwọn tó ń sábẹ́dẹ̀ gba àwọn Boko Haram wọn ṣé wọn ò ní pa pẹ̀lú nǹkan tó ń bà wọ́n lẹ́rù tá ń fẹ́ kú wọn tẹ lọ́ọ̀fù sí àìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Wọ́n wá tẹ lọ́ọ̀fù rẹ̀, ẹ̀rín náà kọ́kọ́ rí wọ́n sì wá tẹ lọ́ọ̀fù, yóò dáa fún yín. Ẹ̀rín yín ó mú mọ́lẹ̀ ni torí ẹ̀ mo ti fẹ́ gbé fúnra wọn. Àtìyáwá Rọ̀ṣídà tàbí Sọ́lálàwà wọ́n ní Chief Ebenezer Obey Fabiyi ló kọrin tèní ìbàlẹ̀ jẹ́lì Yorùbá Nation láfẹ́ nírọ̀rùn wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ wọ́n kó flower tí to you and Aya you are strengthened, amen, and you too. Ọlọ́run kó bá mi fi agbára kún yín. At Grace Ogunṣínà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ o, àmọ̀jọ́ ń ṣe ni àtẹ́wọ́ òsì ní gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ yẹn ń pa. Ó yẹ kí wọ́n arrest ẹ̀, kí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ àbí kí wọ́n sọ òkú pa. Yorùbá Nation no going back. Babangida rogo dáná wọ́n tẹ lọ́ọ̀fù sí a, wọ́n gbé flower sẹ́gbẹ̀ẹ́. At Olúwaṣèyí Amùpìtàn wọ́n ní IBB launch book full with lies and pseudo. Mo gbóyìnbó débẹ̀ ohun ẹ̀ mọ́ à ń léyìn o, pseudo náà ni wọ́n ipe pí ẹ̀yìn ẹ̀ mọ́. At Débọ̀ Ògúngbadé bàbá mi dáadáa wọ́n ní ọ̀gá Bobby ẹkú iṣẹ́ ìlú àjọ ń ṣe ni ẹ jẹ́ kí a mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ni ó gba ìbọ̀dì. Bó ni gbogbo ọmọ Yorùbá ṣe gba bọ̀dì? A ò ní òótọ́ ìfẹ́ àti ọkàn kan tí ó máa mú wa dé orílẹ̀-èdè Yorùbá. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ rèé o, ṣé pé a fẹ́ràn ara wa? Bàbá mi fi káyọ̀ ó Victor wọ́n pèsè orí live show lánàá wọ́n ní Ìbà Ganusi of Yorùbá Nation kú iṣẹ́ àgbáyé o, ká ní orílẹ̀-èdè tó ní ìfẹ́ ará ìlú ni àwọn olórí wà ní ó yẹ kí wọ́n gbé ní. Babangida ló fa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Àwọn yòókù náà wá wọ́n dì mọ́ láyé bùjẹ́bùdánù. Àwọn èèyàn rí nǹkan jẹ lábẹ́ Babangida lóòótọ́ o, bùjẹ́bùdánù ìgbàngàn ní àwọn olè, àwọn pàápàá jùlọ àwọn fraud ìgbà yẹn gan ló pọ̀ jù. Kí ni wọ́n ń pè wọ́n gbà yẹn náà? 419 wọ́n ń pè wọ́n yahoo gbà yẹn, wọ́n ń pè wọ́n 419 ìgbà yẹn 419 pọ̀ jù láyé ìjọba Babangida. Mo mọ̀ pé àwọn ọmọ mi àwọn bàbá mi ò rántí 419 pọ̀ gan. Bẹ́ẹ̀ náà ni at Adéníkẹ́ Fájúkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ikú leléyìí o, Ọlọ́run kò ní jẹ́ kí wọ́n pa ènìyàn run tán o, ọ̀dájú ni àwọn ọmọ Nàìjíríà sáwọn tó kó mòsí fùfù wọ́n fẹ́ fọ́ kó lè mọ́ ni. Bàbá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ẹ̀ka ilé Ọ̀gbẹ́ni Bobby ẹ sì kó ètò ọ̀sán yìí àbẹ́ẹ̀rí lórí live show lágbára gan ni o, Ọlọ́run á gba Yorùbá Nation fún wa o, ṣùgbọ́n kí àwa náà má dákẹ́ o, we are earnestly waiting for tonight news àbí òun náà látún ẹ ti ka àtànà báyìí tòní látún ń gbé bọ̀. Àfọlọ́run sọ́ọ̀ta nímọ̀lá kò sẹ́ńtómọ̀lá bàbá mi Ọlọ́run nìkan ni Ọ̀gbẹ́ni Bobby ẹ kó ètò ó wo Olúwa láti lo Babangida láti tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ Nàìjíríà run, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n fojú hàn ọmọ Nàìjíríà. Irọ́ Babangida pa sínú ìwé rẹ̀ o, ìbàbá arọ́ ló pa, ó tún fẹ́ fi dá nǹkan rú ni, èmi ti sọ láti bẹ̀rẹ̀. At Mrs. C Power wọ́n ní eléyìí tún ga o, àfi kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ àwọn ará Nàìjíríà yìí o. Báwo ni èèyàn ṣe lè fi detergent máa lọ fọ fùfú? What is why? Yes, I'm béèrè question. God save your people. Ìyá mi Ọmọ́tọ́lá Martins wọ́n ní ọ̀gá Bobby wọ́n bú sẹ́yìn rẹpẹtẹ ṣé wípé immunity àwa tí a wà ní ilé wọ́n ní ó ti gíràn, bẹ́ẹ̀ ni immunity yìí ti gíràn. Nǹkan tí ó ràn wá lọ́wọ́ nígbà COVID náà nìyẹn o, Olúwa ṣeun o, bẹ́ẹ̀ ni o, n tó ràn yín lọ́wọ́ ni o, ọmọ ará diaspora tó bá wá jẹrú fùfú yẹn ẹ wò àbíkan kó yà tètè mú next flight kó máa sá padà bọ̀, immunity máa change ni. At Isaac Strong Tower, when Jonathan came to Europe, he said that he knew at least 100 sponsors of Boko Haram in his government, but he never mentioned their name. Abẹ́rẹ́ wọ́n ń tàn yàn ni, wọ́n máa ń fi ṣòṣèlú ni.
àtdẹ́rìn olùsùnmàdé ọ̀dà fún ìmọ̀ mi wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby Chief Commander Ebenezer Obey ni wọ́n kọ orin ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àyà ń kọ́ o èmi náà lẹ̀ ń bá wì àyà di méjì lọ́dọ̀ yín àyà ó gbóhùn ọ̀gá rẹ̀ ó pa ọ̀pá parada ẹ mọ̀mọ́ gbàgbé. At Sunday Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ọpọlọ oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi ń sílẹ̀ àmì ò àṣẹ Èdùmàrè pamọ́ lọ́wọ́ àṣegbé kò sí fún Babangida òṣìkà yóò jèrè iṣẹ́ rẹ̀ àṣepamọ́ ló wà àṣegbé ò sí fún Babangida yóò jíṣẹ́ ọwọ́ rẹ̀ o. At Modúpẹ́ Ọlá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ọba nìkan ló máa gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn yìí o. At Adeleye Abímbọ́lá wọ́n ní ẹkú ìsinmi òní o my big brother Ọ̀gbẹ́ni Bobby àyà ń kọ́ o ó sì tún kú ìròyìn àṣálẹ́ òní lágbára Olódùmarè kò ní jábọ́ láìláà àmì àṣẹ àtẹ̀yìn náà o bàbá mi Ebenezer Obey Fábíyì ló kọ orin náà ẹgbàá 100/100. Àfọláṣadé Ẹkúndayọ̀ ẹ̀ ní rí bànújẹ́ gbogbo lé àní rí bànújẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun good job sir ẹ ṣeun mà ó dáa kí àwa tá a wà ní abroad rí eléyìí o the rate that people are páì tó ṣe ń kú now is unbelievable this is the reason why anyway I have shared it out thanks for bringing it out ẹ ṣeun yọ̀ọ̀dà fún yín owó tẹ wá fi ṣíà ẹ ní fi rí bànújẹ́ torí ẹ̀yin náà fẹ́ ṣèfù sóòlù nù ipa tábò lóyìn bá rèé ra fùfú tán pọ́n èmi sì láìkì fùfú àtọ́gbọ̀nà náà wá rèé ra fùfú tán pọ́n tàbí fùfú àtewédú tó nírúnú tán jápọ̀ tán fi ọbẹ̀ tán fi kíní kíná máa fi já ọbẹ̀ kíní tán jápọ̀ tẹ́ẹ̀ní rí sàmbẹ̀ ẹ kàn máa gbóòórùn mo ti ń dáná nù mo ti ń fẹnu rò fọ̀ ẹ wàá fi máa lo fùfú onídìtàjẹ́ǹt ẹ ní mọ̀ At Adeleye Abímbọ́lá wọ́n ní wọ́n bú sẹ́rìn ni o wọ́n wá tẹ lọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà pàrònú rẹ̀ kò ní dá fún rònú àwọn ò ní rònú bíi kí ká pa ìrònú rẹ̀ ni yóò dá fún ìyá mi kí là ń gbé tá ń gbé. At Agnes Olú wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby full housewife is equal to ilé ìyá ọjọ́ iwájú o God forbid if anything happens to the man or if he decides to get another woman ready to lavish money on him. Ìgídá ìyẹ́fò ní ojú ìyàwó ilé máa bó ni wọ́n ní wọ́n máa fojú ẹ̀ gbolẹ̀. That lifestyle is not advisable for any woman. It is good to have your own and in case tí mo bá ń parí ẹ̀ ó ti kọjá 5 lines ẹ mọ́ bínú rúùlù wa nù ń bí. At Modúpẹ́ Táíwò ìyá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú ìsinmi òní o àsì ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé lórúkọ Jésù àmì o èmi ò ra fùfú níta mọ́ o ṣé àwa mọ́ ro fùfú fúnra yín ni kò mọ̀ easy láti ro máa ń ṣe fúnra mi ní èmi àti ọkọ mi náà ni a ò dáa dádì ni ó àwọn náà ṣàyẹn wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí àwọ wọ́n ní kí n kí àyà fún àwọn àyà náà ń gbọ́. abẹ́ náà ni àtìyáwa Dorcas Rodolúwa tún ṣe wọ́n ní Evangelist Obey Fábíyì ló kọrin tèní Ọlọ́ládé Adéyẹmọ Sud advice Wunmi to do DNA for her son ló bá tán o Sátánì Babangida túbọ̀ fẹ́ iná sí àárín Ìgbò àti Yorùbá Pope mọ̀ pé dúdú ni Jésù Kristi wa bẹ́ẹ̀ ni òrìṣà tí wọ́n ń bọ ojú ti ilẹ̀ Yorùbá lọ àlẹ́jẹ́dílì yọ̀dà Yorùbá ronú o from Providence Rhode Island yọ̀dà fún ìyàwó at ìyàwó Olúfúnkẹ́ Fájìmọ́lú wọ́n ní Bobby ṣé orí obìnrin tí ó ní full housewife dára fún òun irú wọn alábọ̀dó là ń pè wọ́n. Èwo tún la alábọ̀dó ìyá mi wọ́n ní adójú kòkòrò ni wọ́n irú wọn máa ń dúró de ọkọ kí wọ́n tó ra pátá àti bra ni they can't do anything on their own. Àtọ́lárẹ̀wájú Adéọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ìjọ mẹ́ta yọ̀dà fún ìyá wa àyà àtikúmi àtikúyò you are the blood tonic in my body lóòótọ́ please continue to do the great job ọkọ̀ àwa arúgbó wọn tẹ lọ́ọ̀fù sí àmọ́ mi wọn ò ní wá yín tí ẹ pẹ̀ fún wa. Àtàbáyọ̀mí Orúfà bàbá mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby special bàbá was Ebenezer Obey ló kọ́ òkè Ọlọ́run bá wa lọ́ra bàbá àmì yóò lọ́ra ẹ̀mí wọn fún wa wọn ní ijó alẹ́ báyìí. Bẹ́ẹ̀ náà ni at Oyindekanye wọ́n ní Ebenezer Obey sang the song ara mi ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ Sir Bobby you are great Ọlọ́run ní jẹ́ great of the greatest.
Yeah, I'm Tina Baka. One very interesting and informative topics. Leaders of Nigeria, you will reap what you sow. At me, starting with your generation. God never forget. Bobby, thanks a million for all your hard work. What a love, Walara Mbarasimi. Who smell good. At Omolara Sadiq, wọ́n ní the Northerners supported 2027 because they are sure of rotation. Tinubu should do the needful. We love your news always. Wọ́n tẹ love sí ayọ́dà fún èmi náà love yín o. Etí tẹ fi ń gbọ́ news yìí wa kò ní í di láṣẹ Ọlọ́run. Ìfẹ́ tọ́lọ́run sì fi sáàrin wa kò ní í dòkú. Bẹ́ẹ̀ náà ni àtìyá Mọ̀dínà Solomon wọ́n ní mobile polling booths subhanallah olóṣèlú bàbá ńlá politics wọ́n ní wọ́n gbé fòní o bàbá arúgbó kan láti ilẹ̀ Ìgbò. At Bamijo oya ẹ bá ń fòpá sílùú wọ́n ní abáwọn jó oya ẹ bá wọn jẹjẹ abáwọn jó nínú kọ́mẹ̀ntì wọ́n ní màmá it shall be well with you for cracking down on these fake drugs dealers ìyá kìíní nọ́mbà wíhùn ìyá NAFDAC wọ́n ní Babangida should be dealt with. Tinubu yẹ kó gbé Babangida pẹ̀lú gbogbo evidences tó ti hú jáde pẹ̀lú ìwé rẹ̀ o wọ́n tẹ love rẹpẹtẹ o wọ́n wá fi peace lé wọ́n ní shalom ó dà. ẹjẹ́ àtẹ iwájú yọ̀dà fún bàbá mi Bámijó at travel captains wọ́n ní ẹ jẹ́ kí abi Babangida ta ni ó padé legi wa nítorí kò tí ì jẹ́wọ́ yẹn kò tí ì sọ o kò mọ́rọ̀ lọ́bẹ̀ o. Àtọ́lá Adéwálé wọ́n ní ṣe bí tàbárẹ́ nífẹ̀ẹ́ tí bí ọ̀lẹ́ là rí gbogbo ìgbẹ́kẹ̀lé àwọn ọmọ Nàìjíríà lórí àwọn adarí ìlú di òtúbáńtẹ́ nítorí ìwà ìmọ̀ra ẹni nìkan ìwà wọ̀nbílíkì wọ̀nbí àwọn ọ̀fọ́n òjẹ̀lú olóṣèlú ṣùgbọ́n ṣá ẹjọ́ ta wá ní gbáǹkọ́gbé ọ̀rọ̀. At Aloma Ibrahim wọ́n ní Sir Bobby ẹ kú ọjọ́ mẹ́ta sà ṣé kò sí mo ti gbúrò yín ti pẹ́ ìlú Ìwó ò ní bàjẹ́ àmì o gbogbo ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ ṣé bóyá lórí Facebook lẹ ti máa ń wò wá tẹ́lẹ̀ àbí orí YouTube láwa ní ìsìn torí orírun èmi àti yín ni mò ń gbádùn ètò yín àwọn ọmọ òwúlẹ̀ yìí náà ẹ jẹ́ lọ kìlọ̀ fọ́ba wa láti orílẹ̀-èdè Kuwait èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò gba ohun tí IBB sọ. Ní 1966 school Igbo ní IBB gbogbo òǹtẹ̀ ní Nàìjíríà Ọlọ́run yóò bí tìrantìran tó bá jẹ́ ìlú tó láàánú ní Nàìjíríà ní irú IBB OBJ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó yẹ kí wọ́n ti yẹgi fún wọn táwọn èèyàn ń sọ náà nù bẹ́ẹ̀ náà sì ni wọ́n lẹ́nu tó di kóòpù wọ́n ní Kaduna ń jí ogun àbí kí ló ń wé ugu wọ́n ní ó tan àwọn èèyàn ní wọ́n lọ́mọ Haúsá ni kí ni wàá ló kan ti Yorùbá ń bẹ̀ kán lọ bá Haúsá fa kéèsì kí ló kan tawó lọ́wọ́ ń bẹ̀. At Grace Olúṣòótọ́ ìyá mi dáadáa mo ti porúkọ yín dáadáa láti Netherlands àbí ṣé Netherlands ni wọ́n yóò títọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí jàre ibà ganu sí wọ́n rẹ́rìn-ín wọ́n ní àrìnfín ńlá ni ṣùgbọ́n ní ààyè ní agbo yìí àwàdà ni oúnjẹ tiwa nítorí kò sí ìbànújẹ́ nínú ìkànnì wa yóò dá fún yàdúpẹ́ o wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n tẹ star wọ́n tẹ love Ọlárànbarà mo like Yorùbá ní ààyè lágbo wa. At Badmus Àkànbí wọ́n ní Babangida kì í ṣe èèyàn rí apààyàn ní ọmọ Yorùbá ronú àwọn ará òkè ọya ará ata òkè ọ̀gá kò fẹ́ràn Yorùbá ará òkè ọya lẹ́fẹ́ kọ ẹ bá ń kọ́ kínní dáadáa o yóò dáa fún gbogbo wa. bẹ́ẹ̀ náà ni àtìyáwá hope alive with evangelist Olúbùnmi wọ́n ní you are a God fearing my dear brother Ogbeni Bobby Iba yeah I love the way you always return all glory to God. téèyàn bá fẹ́ kọjá yìí rẹ̀ wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ Ọlọ́run nìkan ni mo ní. bẹ́ẹ̀ náà ni Fatima Abubakar ìyá mi dára wọ́n ní good morning Sir Bobby Iba yanana well done please how can I buy Superstar to propagate this our company I tried to log in but prove abortive kí Babangida ó tó lọ Elédùà yóò fi ṣẹ̀sín pẹ̀lú àṣẹ Olúwa Ọlọ́run Elédùmarè Yorùbá nation ogun abẹ́ sì ra Superstar ẹ̀rà náà ni gbìyànjú ẹ̀ sí. àti Afọláṣadé Táíwò wọ́n ní Ọ̀gbẹ́ni gbé wa débẹ̀ love you sir èmi náà love yín ìlú gángan ní ọ̀rọ̀ obìnrin tó fẹ́ láti jẹ́ full housewife. wọ́n ní ẹyẹ tó bá fi ara wégún àyàn arò ni ó sùn gbẹ̀yìngbẹ̀yìn. fún ìdí èyí èmi kò lè ṣe o ẹ̀ lè ṣe full housewife ó dáa. bí ẹ káàbọ̀ padà ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan fìdílé ẹ wá nǹkan olómi tútù tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjà náà àti nǹkan panu sí ẹ lè wẹ̀ pa ẹ lè wá gúgúrú olóyin ẹ lè wá àdùn ẹ lè wá kí ló máa ń pè kíní iná lébúté
gbogbo ẹ̀ lẹ́lẹ̀ wá kẹ́ ẹ wá mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ìjókòó déédéé ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ láwà ọ̀sẹ̀ yóò san wá sówó yóò san wá sọmọ yóò san wá sáìkú bá lé ọ̀rọ̀ ẹja wa mọ̀ tú níkọ̀ọ̀kan èdè ká mọ̀ yànnà náà torí ibà yànnà náà ara òye tẹ́ fi mí jẹnu ó dá o ẹ̀yin náà ẹ wá tó bá dilẹ̀ ẹ mọ̀ bá wa pín ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ bàbá Fapohunda wọ́n ní owó ààbò náà fi ń ṣàbù lálejò wọ́n ní owó yín náà ní Ọ̀gbẹ́ni Babangida tó fẹ́ tún da gbogbo nǹkan rú yìí wọ́n lówó yín náà ló fi ń owó Nàìjíríà wọ́n ní sẹ́ mọye oil blocks tí Babangida tó fi tàfà tó fi ṣe ojú àánú tí sì sóun lónìí pé ọ̀pọ̀lọpọ̀ owó tán lọ dá táwọn èèyàn lọ dá tán gbóríyìn fún pé òun ló jẹ́ káwọn lówó òun ló sàn ìkan ọ̀tọ̀ eze nílùú Ìgbò lọ́hùn bẹ́ẹ̀ náà ni Dangote náà pé àwọn ló mèkì ẹ̀ wọ́n ní Babangida ló mèkì àwọn wọ́n ní ẹ̀sìn mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn investment wọn dà kí ni wọ́n invent pé owó oil block oil well lọ́pọ̀lọpọ̀ wọn fi dolówó pé nídìí èyí gbogbo eléyìí tán dá fún Babangida yẹn kékeré nínú eléyìí tán ti kó ni pé owó ààbò owó yín ni kì í sàn ló lówó torí nígbà ní oil blocks wọ́n ní Nàìjíríà ló ní oil blocks kì í sí èèyàn kan mo ní wọ́n mọ̀ ti pín tán. Bàbá Fapohunda sọ̀rọ̀ àmú fọ́nrán wá fún yín wọ́n ní nínú ìfilọ́lẹ̀ ìwé ìsọnù tí Babangida tó kọ ló ti tún gba owó àbú padà lọ́wọ́ àbú wọ́n ní níbo gbogbo wọn ti rówó tí wọ́n ń dá fún Babangida owó oil block Nàìjíríà ló wà lọ́wọ́ wọn Babangida ló fún ọ̀pọ̀lọpọ̀ wọn láǹfààní láti ní oil blocks ó yẹ kí wọ́n kí gbogbo wọn jọ sínú yàrá kan wọ́n ní ká sì pa ní dandan fún wọn ká sọ̀rẹ́ndà gbogbo owó ọwọ́ wọn mo ní bàbá yìí ohun yín le wọ́n ní bá ṣe fún wọn ní Saudi Arabia nìyẹn pé olórí wọn pè wọ́n pé n tó mú Saudi Arabia dáadò nìyẹn pẹ̀lú wọ́n ṣe ní epo tó pé ọ̀pọ̀lọpọ̀ wọn owó epo lọ́wọ́ ara yìí sì ń bá ní láwọn ìbániláwọ̀ ẹ̀jọ̀ owó yẹn kàn fẹ́ wá ní ìsìn nígbà tí mo dárúkọ epo ó ní bọ́n ṣe kó gbogbo wọn sínú yàrá kan nù àwọn amóbò yẹn gbébọn sí wọn lórí n tó mú wọn tán kó gbogbo ọwọ́ wọn lẹ̀ ó náà fi tú Saudi Arabia ṣe ó ní tó yẹ kán ṣe fún gbogbo wọn nìyẹn bọ́n ṣe wà ń yàrá abẹ yẹn ó yá gbogbo owó ìwẹ̀lì ó yá ẹ máa kólẹ̀ mọ̀ ní Nàìjíríà Ghana nírú ẹ̀ tún ti ṣẹlẹ̀ tí Jelly Rollins yẹn ti ẹ̀ pa gbogbo wọn ni ó sá wá sí Nàìjíríà ń gbà yẹn náà tàn wá Jelly Rollins ó pa gbogbo wọn dànù ṣùgbọ́n lọ́rọ̀ kan ẹjẹ́ àtẹ fọ́nrán bàbá Fapohunda sí ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu wọn bá tó tónú bá ṣe sí láàrin Yorùbá àmọ́ ṣe ṣùgbọ́n nínú English wọn náà Yorùbá ń jẹ́ yóò mọ̀ pé Yorùbá ni bàbá bẹ́ẹ̀ náà ní kán gbé ìbọn sí Babangida lórí kán sì fọ́ òní lójú screen kọ́lọ́n sáà mọ̀ jẹ́ kí bàbá yìí ká mọ̀ gbọ́ pé àwọn agbófinró wọ́n ti ń wá wọn wọ́n nítorí ó jẹ́wọ́ ẹ bá ń tẹ́ jẹ́ àjọgbọ́ ìtàbá lè lò ń bẹ̀ ní English torí YouTube á silent ẹ̀ díẹ̀ mo lè sáré silent ẹ̀ díẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ pé n tán sọ ń bẹ̀ nù ó yẹ àròjọ mùsùlùkùn ẹ bá ń tẹ̀sí ilé agbára. IBB is saying, he's talking about inconveniences. What a joke. People died. Lives were destroyed. You cannot recover what we have lost as a nation. He just said it's inconveniences. What a sad admission. What a sad choice of words. The president is so regrettable that he's talking in these terms. I singled out Bagauda Kalto is a journalist with Tempo News. He was actually burnt alive in the course of this June 12 crisis. What do you say about Bagauda Kalto? What do you say all the people who were killed on the streets of Ikududu in Lagos? In a good country, if he says he accepts full responsibility, what does that mean? He deserves a bullet like Hitler did in 1945. By himself. Dr. Fapohunda. It's accepted. Bàbá Fapohunda ò yọ̀rọ̀ sọ o wọ́n ní kán fún ní ọ̀tá àbọ̀n lórí wọ́n ní tó yẹ Babangida nù abẹ́ ìwà rí oníròyìn yẹn tó ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú wọn ya sáré ẹ̀yà mọ́ gbọ́n so. Paul, he has no right to show his face. He's supposed to be hiding in shame until he be honest. Look, let's lay the history. Yes, let's lay the generation of the soldiers from 1966. Yes.
It is now almost 60 years. Their class damaged Nigeria beyond redemption, beginning from General Gowon, who brought Udoji Awards to spoil the economy of Nigeria. General Murtala, people in Abagana, in Agbo. It's not just him. It symbolizes the debacle of Nigeria in the last 60 years that we have had. Now, the effect of what he has done is much bigger than we think. Yeah. There are 3 dates in Nigeria history now, 3 dates. Let's October have that. 1960, January 15, 1966, June 12, 1993. We started up as a country in 1960. It was truncated in 1966. 1993 will have been the point where we emerge as a nation, not a mere geographical expression. That chance was lost and lost almost forever. Undoubtedly, credible, free and fair elections were held on June 12, 1993. However, the tragic irony of history remains that the administration that devised a near-perfect electoral system and conducted those near-perfect elections could not complete the process. That accident of history is most regrettable. The nation is entitled to expect my impression of regret. As the leader of the military administration, I accept full responsibility for all decisions taken under my watch. And June 12 happened under my watch. Mistakes, oversights, and missteps happen in quick succession. But I say in my book, in all matters we acted in the supreme national interest so that Nigeria could survive. Our nation's march to democracy was interrupted, a fact that I deeply regret, but Nigeria survived, and democracy is still alive. They are guilty of treason until they are tried, until they show contrition, until they clear the debris out of it. We cannot make it. Look, up till now, the Holocaust people, they are still being hunted down in the world since 1945. Yeah. In Nigeria, we have very poor sense of memory. See the way see the ceremony in Transcorp this week now. See all the people who killed Nigeria. They are all dancing and smiling and slapping each other. Is that the legacy for the children who are not born at that time? Is that the legacy they are going to see? That you do crime and you don't do the time. There is no consequence for any bad misconduct. I was going to go. That's the major takeaway from this mission. I was going to go to that. All of them, they are product of massive looting of Nigerian wealth. Everything, Nigeria state have been privatized, both in asset-wise and in liquid cash. You cannot believe how much money in private hands, raw cash. And Nigeria is bleeding. Nigeria is in deficit. Before somebody can donate 2 billion, 3 billion, he must have 50 billion in his account. Where is that money? Where is that money coming from? It's not from the... But wait, Dr. Fapohunda, the money... money from Nigerian state that they got it. Dr. Fapohunda, the money is their money. What do you want to do about it? What do you propose? What did they invent? What did they invent to get the money? It's from oil blocks now. I've written a paper. There are 43 entities that has oil blocks in Nigeria. Oil blocks belong to Nigerian state. In any case, until we take the wealth of Nigerian back from these people and put it in public hands. It happened in Saudi Arabia in 2017. In 2017, the Crown Prince then assembled all the people who have big money in Saudi Arabia. Put them in Restructuring hotel and told them, please surrender all that you have so that Saudi Arabia can grow. We need to do the same thing. Somebody, I don't know. As I said, it will be 60 years next year that the soldiers took over the affairs of Nigeria. We have 1 year now to decide that all money in private hands, voluntarily surrender it. No one should have 2, 3, 4, 5 billion and be donating it as if you are pouring confetti on a wedding guest. Well, if they have it's obscene. It's obscene. I get your point. No, they don't have it. The money should be the money should be confiscated. In fact, that library money should be confiscated. Which library? Who is going to read the books? Is it the Almajiris in Niger State that will read the books in the library? In Niger State, they shut down the Air Force plane. Dr. Fapohunda, is that why they want to read the books in the library? Dr. Fapohunda, you're a doctrine of necessity. The doctrine of necessity has to be conveyed. Yes. Okay. We have 3,000 megawatts. Yes. We get 3,000 megawatts. We're stuck on it. Yes. If you don't want to apply doctrine, okay, what right did they have to privatize? What right did they have to give all this oil blocks to people? Whom did they consult? Which law gave them the power to give public wealth to private hands? So your take is that we should go back to challenge all the people who said Babangida has made me, I'm grateful to him. We should go back to them and say, let's talk about it. Is that your take? Look, the atmosphere of wealth without work will not get Nigeria out of where we are. There must be work with wealth.
If you are not working and you are wealthy, something is wrong. Something is wrong. That's not the truth. I will not sugarcoat it at all. I mean, somebody like me, I work in public service for 26 years. Yes. I've been retired now for 25 years. Can I donate 100 million to anybody? Can I buy form to run for Senate in my state? The next election now, it's all the money privatized that going to be used to buy forms. I get your point. Would that be right? That election, if it had been allowed and the entire electoral process allowed to come to an end without hiccups, results announced, definitely it will have helped us to cement the unity of our country. A country that was already politically fractured, ethnically fractured, religiously fractured, spoke with one voice on June 12, 1993. And a group of irresponsible soldiers decided to annul the election. They first stopped the electoral body from continuing the process of collating results. So on June 23rd, 1993, the process was aborted and the crisis began. We knew, the news magazine where I worked, we had already predicted that the election would be annulled. We called the cover story back then, which I contributed to, was captioned "Desperate Moves," and we wrote about how they were desperate, some moves that were being made, because we have sources in the military. We were very strong in terms of sources in government. IBB has amazed me by trying to make people see him as blameless in the whole saga. But IBB, by the nature of his whimsical and endless transition program, exposed himself as somebody who did not want to leave power. We cannot argue that Abacha was also desperate for power. But what happened, the story that IBB refused to tell Nigerians is Abacha wanted power as much as IBB wanted it. And IBB admitted in his book that Abacha risked his life to help him take power. That's to help IBB take power in 1985. He also admitted that that Abacha saved his life at some point. That was in 1990 when Gideon Oka, it was Abacha that took control of the situation, that sent soldiers to go and take the head of state out of the state house, the Dam Barracks at that time here in Lagos. So Abacha stood up for him to be counted. Abacha helped save his life. I will be the last person to praise Abacha, but we also have to be fair to the dead. I do not believe that it was not deliberate to keep Abacha in power. I believe that it was known to IBB that Abacha too wanted to be a military president, and he felt that at some point IBB had to go to allow him to also have a shot at the number one position of the country. So why would IBB leave Abacha in power? You knew that the interim national government headed by Ernest Shonekon was in danger by leaving Abacha, who also wanted to taste power, in office. Abacha before this time was already being called Khalifa. Khalifa means successor. sẹ́yìn náà ń gbá gbogbo géèmù tán fi àwọn nàìjíríà wọ́n forí wọn gbá wọ́n kọ́kọ́ wọ́gi lé June 12 wọ́n wá gbé ìjọba fìdíhẹ́ fún Ṣónẹ́kàn tó jẹ́ ọmọ Abẹ́òkúta náà níbi tí Abíọ́lá ti wá láti fi tu àwọn Yorùbá nínú àtàwọn ará Abẹ́òkúta. Àwọn náà sì sọ̀rọ̀ nígbà náà. Lẹ́yìn wọ́n sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò ládùn tó. Lẹ́yìn ìgbà náà kò lé Abacha kúrò lórí oyè torí tí Abacha ti ṣe fún tó gba ẹ̀mí rẹ̀ là nínú ìdìtẹ̀gbàjọba ọkà. Wọ́n pa ADC Abacha nígbà náà, ADC Babangida, ṣùgbọ́n Babangida wá fi ológbò ti ẹran. Àṣẹ̀yìnwá bọ̀ wọ́n lé Ṣónẹ́kàn kóńdì Abacha bá gba kínní. Wọ́n dọ́gbọ́n wọn pílánù rẹ̀ ní. Ìdí tí inú ṣe ń bí ọmọ Abacha sí nìyẹn wípé bàbá àwọn ò sí láyé mọ́ nísìnyí ẹ wá ń blame bàbá òun. Ó wá fẹ́ dá gbogbo ẹ̀ sórí Abacha pé ká lóhun ò ṣe bẹ́ẹ̀ Abacha ó pa òun. Ó sì fi fífi Abacha sílẹ̀ nínú military ó fi san oore fún ni nítorí Abacha dóòlà ẹ̀mí rẹ̀
nígbà ìdìtẹ̀gbàjọba ọkà. I raised issues about cowardice in my opening. And let me say clearly that IBB was the commander-in-chief. If he was uncomfortable with Abacha, he should have retired Abacha. To come after 32 years to blame Abacha for the annulment of June 12 is cowardice. Absolutely. To come after 32 years to tell us that he was under pressure to... I don't know those who advised him. I don't know why they got him to this foxfire. Let me say without equivocation and without mincing words that that was a terrible effort in image making. Those who got him to push responsibility to a dead man. Abacha is not here to explain what truly happened. And ask yourself, in that address where he told Nigerians that he had annulled June 12, he could have simply retired Abacha and nothing would have happened. Òpùrọ́ ní òní ẹlẹ́rìí ń wà lọ́rùn abẹ́wà rí èèyàn jáde síta ó ní ẹlẹ́rìí ń wà lọ́rùn torí èlèmi ò tí ì ṣe gba ọ̀rọ̀ tó sọ nípa bàbá wa Awólọ́wọ̀ gbọ̀hún ò sì lè gbàgbọ́ láíláí ṣùgbọ́n ó ti ti àwọn ọmọ Ìgbò ta ó ti tì wọ́n sí free mo lérò wípé wọ́n ní ṣe mistake pẹ̀lú Babangida ó dá o lọ́rọ̀ kan ó fi ẹ̀mí odidi ẹ̀mí ọmọ Yorùbá MKO ó fi tàfàlà ó fi ṣe pàṣípààrọ̀ fún oore tí Àbàṣà ṣe fún nígbà tábàṣà ti wá kú tán nísìn ó tún wá ń parọ́ má Àbàṣà abẹ́ẹ̀ rí wípé gbogbo ohun tí bàbá Fapohunda ní kàn ṣe fún ló yẹ kàn ṣe fún kí lẹ́yìn lérò. ó rẹ káàbọ̀ padà já wá lọ́dọ̀ àwọn Ìgbò tí wọ́n ń fọwọ́ lálẹ̀ fún ààrẹ Tinubu wọ́n ní ó gbọ́dọ̀ san 10 trillion naira fáwọn owó damages lẹ́yìn tí Babangida tó ti sọ nínú ìwé rẹ̀ wípé nítorí Awólọ́wọ̀ ọmọ Yorùbá ní wọ́n ṣe dìtẹ̀gbàjọba 1966 lélẹ̀ tó sì dá ogun abẹ́lé sílẹ̀ mo ní kí ni Babangida ń sọ ìkó mẹ́rin jáde ẹ fẹ́ yí ilé orí Nàìjíríà wọ́n ní ìyà tí wọ́n fi jẹ àwọn Nàìjíríà ti tó wọ́n ti marginalize àwọn tó wọ́n ní nítorí kú yìí ìdìtẹ̀gbàjọba 1966 àti ogun abẹ́lé tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn wọ́n nítorí ẹ̀ náà ṣe ń fojú àwọn gbolẹ̀ wọn ò fẹ́ kí ọmọ Ìgbò kó dé orí àlééfà wọn lára àyà tí Òbí jẹ nìyẹn mo ní Òbí máa ní lọ́ọ̀kì 2027 nìyẹn torí ẹ̀ la ṣe ń sọ fún ààrẹ Tinubu pé ẹ jẹ́ ṣe kẹ́ ẹ ṣe nọ́mà pẹ̀lú ọmọ Nàìjíríà ní ìsìn kẹ́ẹ̀ṣe bóyá confab tán ti ṣe ń gbà yẹn lẹ́ máa revisit tàbí ẹ gbé ti yín lẹ̀ tún ṣe conference mi ẹ gbé gẹ́gẹ́ bí bàbá wa gẹ́gẹ́ bí ìkan náà bàbá wa Adéyẹyẹ aládé tó ń bá mi nù tán gbà yín yànjú lórí live show wa lánàá lọ́jọ́ Sunday tán ní kẹ́ ẹ pé àwọn àgbàlagbà bàbá Bánjí Akíntóyè wà ń bẹ ẹ pè wọ́n kí lẹ fẹ́ gan ẹ wá àwọn èèyàn olóòótọ́ ẹ mọ̀ wọ́n kẹ́ ẹ pè wọ́n ní kẹ́ ẹ tètè ṣe àìjẹ́ bẹ́ẹ̀ kó mọ̀ jẹ́ wípé Òbí ni ó wà kẹsàn-án bóbi ọmọ Ìgbò wá sì ti wọ̀ bẹ̀ Nàìjíríà ti kíni ó dàbọ̀ nù kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ kò sì sígbà tọmọ Ìgbò ní wọ̀ bẹ̀ báyìí tó ráṣìírí titú ẹ rí pé Babangida ọmọ tí ó fẹ́ dá nǹkan lẹ̀ Tinubu rò pé òun lè lo ó fẹ́ àlùfẹ́ fi dájà lẹ̀ láàrin Ìgbò àti Yorùbá ni ní ìsìn kò sí reason fún anybody láti marginalize Igbo mọ́ ẹ fẹ́ gbàjọba ẹ fẹ́ yapa ẹ fẹ́ sá lọ torí Biafra kò sí excuse yẹn mọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí Babangida sọ yìí pẹ̀lú ọ̀rọ̀ tí Babangida wọ́n ní owó reparation mo ní owó reparation tí Nàìjíríà ń béèrè lọ́wọ́ UK pé wọ́n kó àwọn lẹ́rú wọn ní bẹ́ẹ̀ ni wọ́n nítorí ẹrú ẹ ti sọ àwọn dẹrú ní Nàìjíríà mo sì ní àwọn Igbo náà wọ́n try lélẹ́yìí o mo ní lọ́dọ̀ tèmi àwọn Ìgbò èmi ò tí ì mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn ilé ìtàn yí bàbá Awólọ́wọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ mọ kínní yìí ẹjọ́ ẹ bá wa wò ó ṣé lóòótọ́ ní nǹkan tó yí lé bàbá Awólọ́wọ̀ lórí o torí eléyìí tí gbogbo wọn ẹni tó ti kú náà ń parọ́ mọ́ ẹni tó ti kú náà ń parọ́ mọ́ o eléyìí yóò tiẹ̀ wà tún jẹ́ káwọn ọmọ Ìgbò tún rí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ gbé dáadáa wọ́n lójúkú náà sọ ńgbà yẹn wípé àní kú 1966 pé kú 1966 mò ń fi pé 1996 ẹ má bínú kú 1966 pé kì í ṣe ọmọ Ìgbò ló dá a lẹ̀
wọ́n ní IBB fẹ́ fi ìwé ìdáyẹnpọnyẹrin ilẹ̀ ní o ṣé ẹ rántí pé mo ti sọ bẹ́ẹ̀ pé ìwé tíwé yìí ọ̀dà alẹ̀ yóò lé o ṣùgbọ́n àwọn èèyàn wá ń béèrè pé ṣé Tinubu ló wà níjọba ń gbà náà tẹ́ fi ń béèrè 10 trillion lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹni kan tí wọ́n á kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kan wá bẹ̀yìn tanú fẹ́ bẹ̀ nù yín ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn kan tán ṣe narration sí lórí bẹ́ẹ̀ náà ni á gbọ́ lẹ́nu VDM náà ṣùgbọ́n àwọn èèyàn wá ń bú VDM pé àwọn tí mọ̀ pé èèyàn wọn Ìgbò náà ló wà torí àwọn tí ń sọ ó ní ẹ jẹ́ á gbọ́rọ̀ ẹ̀ náà á tẹ gbogbo fọ́nrán tó ní í ṣe pẹ̀lú ẹ̀ sí ẹ bá ẹ jáde ilé agbára pápápá àròjọ́ mùsùlùkùn. All right, so the news says Ohanaeze seek apology of 10 trillion naira compensation from Tinubu. Well, I don't think it's supposed to be to Tinubu. It's supposed to be to the federal government. Yes, the Igbo people need apology from the federal government. Because if IBB's book is revealing that we think say na Igbo coup will lead to the Biafra war, will lead to the dying of a lot of Igbos, the starvation of a lot of Igbos, the disastrous impact to their tribe. You understand? If at the end of the day, IBB's book is telling us that it's not the Igbo coup, then it's crazy. You understand? The federal government needs to apologize to these people. By now, Seth, to be very honest, normally, the whole country is supposed to be on the streets. They're supposed to do a protest because of this book. They're supposed to do a protest and demand that the federal government apologize to the Igbos. Now, this generational beef don't happen since that coup. There's a generational beef where don't happen since the coup and since Biafra. Some tribes now, they fear. A lot of tribes, they fear because they don't say, okay, yes, they fear, say, if Igbo man turn president for this country, that's where Ojuku be won't do. Now the Igbo man go won't do. The Igbo man self go one scatter Nigeria. Do you understand? The Yorubas, from which side they say, because the Yorubas and the Igbo, they always attack themselves for Twitter. The Yorubas go attack Igbos. They go call the Igbos go attack Yorubas, say they be betrayal, and then betray this the way make Ojuku no get Biafra. The Yorubas go talk their own. Do you understand? But again, that's cool. Has dented the names of the Igbos where make some tribes does not want an Igbo man to get power. Usually it's supposed to be outside Igbo Yoruba where go enter power. You understand? They're supposed to share them. You get, but for some reason it didn't happen. So I'm also of the opinion that they deserve an apology and they deserve compensation. Not just that, there's supposed to be a march across the whole Nigeria for this revolution. And that IPP book said they're not even supposed that book not even supposed to be where people they go buy, they read. Although it's good to get the knowledge, but I'm not sure say IPP is supposed to make money from that book. And like I said in my previous post, bro, if the advanced country, that man is supposed to pay for whatever thing he did and all in that June 12th election. And they see for Twitter now, they say, he create a lot of states. He can do that. Do you understand? But ọ̀rẹ́ rẹ̀ bọ́ lẹ́nu very dark man yóò ṣé n tó sọ mú yẹ̀sì wá jẹ́ wá bá parí bọ̀tì rẹ̀ ó ṣe àwọn nǹkan ribiribi láyé ìgbà rẹ̀ ó sì ṣe àwọn nǹkan búburú ṣùgbọ́n kò wá sí bá a ṣe ṣebòlò tí ò ní rùn gbogbo ń tẹ̀yàn bá ṣe nǹkan kékeré ẹyọ kan ní mọ́ káńsù rẹ̀ nǹkan kékeré ẹyọ kan kékeré báyìí àbàwọn kékeré làwọn èèyàn máa ń rántí lórí aṣọ funfun tó o bá wọ̀ ó lè wọṣọ funfun kó lọ́n lọ pàtí gẹ́gẹ́ bí bàbá Fapohunda ṣe sọ kí nǹkan pupa wá ta sí àbí ẹ̀rọ̀fọ̀ kó wá wọ̀ lọ pàtí bẹ́ẹ̀ náà yóò mọ̀ tìwọ́ gan lára lọ́rọ̀ kan bóyá bàṣà ló bí bóyá Babangida ló build bíríìjì third mainland bridge àbọ̀n ló ṣe tọ̀hún oríṣiríṣi làwọn èèyàn ń sọ ó mú investment wá ó ṣe kinní kan ṣe rí June 12 tó wọ́gi lé yẹn àti àwọn nǹkan mi kì í ṣerú Abíọ́lá ló yẹ kó play káàtì ẹ̀ lọ́ta rẹ̀ l'Abíọ́lá láti bẹ̀rẹ̀ ní ìsìn a gbọ́ wípé yes ó fi gbẹ̀san ó fi ṣẹgbà ṣùgbọ́n kì í ṣerú Abíọ́lá ìka ẹ̀dá ni Babangida ìka èèyàn ni Maradona tó ń pè yẹn náà ni ó dẹ̀ fẹ́ play Maradona wọ sàárè ṣùgbọ́n ikú náà máa play ẹ̀ ó ti ń play àwọn èèyàn ti pẹ́ ikú máa play ẹ̀ náà. ó dẹ́ káàbọ̀ padà rẹ̀ jẹ́ wá dé Ọ̀ṣun state báyìí oníbi tá a ti gbọ́ tó ń fẹ̀sùn kan ẹgbẹ́ APC tó sọ wípé APC ń sọ fún federal government wọ́n petition federal government wípé wọ́n fẹ̀sùn kàn wọ́n allegedly wípé wọ́n gbọ́dọ̀ release allocation fún àwọn tí gómìnà Ajobiewé tó ṣe ìdìbò fún níjọ́ sátidé àwọn tó emerge as winner PDP gbogbo wọn bẹ́ẹ̀ náà ni gómìnà tó sọ fún wọn wípé ẹ má wọ̀rí ohun tó gbangba sùn lọ yẹ àwọ̀ ọ̀hún kájú lù ó ní kọ́mọ̀ tí lọ sí secretariat kọ́mọ̀ tí resume ní ṣé bí wọ́n ti mọ́yè jẹ kí wá ló dé tó ní kọ́mọ̀ resume gbogbo ẹ̀ náà lájọ̀gbọ́ bẹ́ẹ̀ náà ni Mákindé tẹsẹ̀ kan débẹ̀ ló náà bá gbéná ojú ẹkùn àwọn APC pé kí ló ń joyin lọ́wọ́ tẹ́ ẹ̀ fi jólẹ̀ pé ẹ wá ẹ mọ́ sọ Ọ̀ṣun state
di ibi tí iná ti ń jó lórí òrùlé. Ẹjọ́ ẹ sowó agbẹjẹmọ́wọ́ n tó ṣẹlẹ̀ Rivers rojútu ẹ tún wá bẹ́ẹ̀ ṣe the same thing bíi báwọn ò ní gbà fún yín o pé bí ìgbà ẹ̀kẹ́ ti fọwọ́ ti lé tí gba aláàmú sì ń fọwọ́ tí ògiri náà wà lẹ́yìn ajóbíewé mo ní ó dáa bẹ́ẹ̀ àmọ́ wò ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ já wò bí gbogbo ẹ̀ ṣe lọ. There's a process. Let the process go through. You cannot, because you have so-called federal might. You want to truncate the process. This is a federal arrangement. That's right. So I'll just stop here. Say congratulations. Omo Afenifere, I'm here with you. Thank you and God bless you. Thank you. Thank you so much. Finally. And your councillors, so please stay away from the council secretariat to avoid any clash. We don't know the police and aided to forcefully occupy the local government secretariats. And Osun State High Court had affirmed vacancies in both the chairman and councillors position in all of Osun State local government before your election on the 22nd of February 2025. We will rely on the judiciary to ensure a peaceful removal of those illegally occupying the local government secretariat. We just want to peacefully deliver dividends to our people. And nobody should resort to self-help. Even if you have court judgments, there's a process. Let the process go through. ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu kan náà àwọn observer náà lọ bẹ̀ ẹ jẹ́ agbọ́ wọn ní àlepele election ẹ gbọ́ sí lóòótọ́. You cannot say that's an election where elections did not hold in a substantial number of polling stations. We worked closely with JDPMC, the Justice Development and Peace Center of the Catholic Secretariat, and they had to pull out of observing the elections because of the not just irregularity, but the fact that the election does not in any way meet any standard. So we should not call this an election, including previous elections that failed. And we've said this again and again, that virtually most of those local government elections did not meet the integrity test, and they fall short of democratic standards of election. To that extent, is boycotting elections. In fact, boycott has been a cardinal feature of local government elections in the last couple of years. And if you look at other states where the APC is governing, the PDP has also boycotted. So it just appears there's a grand conspiracy by the political class. And there's some arrangement, you know, I must say from the indicators, it appears there's some arrangement between, you know, political actors in those states that if a ruling party, you know, the governing party in a particular state should win all the local council seats, including the councillorship seat. There are only about 2 or 3 states where they are outliers, where we've seen allocation of votes to the smaller parties. So all of this, whether boycott or no boycott, it's just, it's an extension of the trend. This is the practice as of today when it comes to local government elections. Ó tá ló sọ orí eléyìí sọ jẹ́ kẹ́mi náà gbèsè ọlẹ́yìn bẹ́ẹ̀ bá dé Ẹdó the same thing ní APC ló ń rúùlù lẹ́dó bọ́ọ̀ náà ṣe lé gbogbo àwọn alága àbílẹ̀ PDP dànù nìyẹn. Nígbà táwọn náà máa selection bí ìtọ̀sùn ni ó wá dàbí grand conspiracy. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan ń rú ó ti di ìgbìmọ̀ ọ̀tẹ̀ mọ́ wọn lọ́wọ́ politically. Nídìí èyí ó ṣẹlẹ̀ ní Rivers náà bóyá bí ó ṣe wá mọ̀ ṣẹlẹ̀ káàkiri rèé ń táwọn àwọn olóṣèlú fẹ́ sọ ayé dànù àti láwa ó ṣẹlẹ́yà àwọn àwòrán wọn dáadáa àríran wò. You, Dr. Fapohunda, I don't know, before we let you go, you are from Osun State. Let's talk about your state. You're Anijesheman from Osun State. What's your take on the local government elections going on there? What's your overall view? Well, the president and his attorney general brought an atmosphere of confusion into the system. Local government is a second-tier responsibility in the federal system. Federal system does not allow federal government to go over the states to go and dictate anything to local government. It's an overreach for attorney general to be quoting law in Abuja to control local governments. Once you have that aberration, once you have that impunity, you've thrown people into the lake and you must cause ripples. It's no longer decent. We are not running a decent polity at all. We are running a government of
anything goes. Anything goes. The governor chose to be mighty. He conducted local government elections and he sworn in the people on Sunday. Not even on a working day. On a Sunday. So there is impunity all across the board. We must change this system and go back to pre-1966. The president cannot sit there and think that he's going to win election 2027 and rule. Well, I'm going to... His time is now. If he doesn't do anything now, we are not going to have peace in this country. We must come to two-tier federalism. We must come to regionalization. Each region should take care of its own affairs, create as many local government as it wants. It's not business of Abuja or Attorney General Fagbemi to be talking about law, High Court judgment, Supreme Court judgment. What does it need to do about local government in the federal system? Okay, so everything is wrong. Everything is wrong. I know I'm going to go to your vision of how this restructuring should happen, but allow me to take a political question before we go to the institutional one. You talk about the president and the Attorney General of the Federation, but the governor of the state, he's saying no, he trusts the president, he's a Democrat, he's not accusing him of anything. Is he playing politics or is he saying the truth? Is he weak or is he being diplomatic? It's double talk. The president, the governor is a double talk. It's just, the man likes to dance so much. So it's just, I mean, it's my governor, but it's an Alawada, you know. Yeah. So sometimes you laugh, sometimes you cry when he talks. So you don't know which one. Alawada is a comedian. So I thought he was a dancer. Now you say he's a comedian as well. And the way he dances, you have to laugh and laugh and laugh and laugh and laugh and fall down. So I don't know which one to take. He's a good man, but he shouldn't be running the affairs of the state. But here we are. Yes. The 1966 class of soldiers brought people like that to govern us. We, the most intelligent people, we have been run by people. Governance is a very serious business. No time to be dancing and clowning on these things. Well, I like the man. He's a good man on his own. He has to be a king of a town, not a serious governor of a state. Let him be a king. Then he will preside over marital problems and all that. But state affairs is for serious people. Look, lives of Osun State. Osun State is maybe number 32 in the criminal achievement. Osun State is a depressed state. It's a depressed state. What is it there to dance about? I won't dance at all. Well, at least Osun State. ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu bàbá Fapohunda ọlọ́run ọba wọn ní kádélé kéré ìjọba wọn ìsọba ní wọn jó kiri bá rìn bọ́ bàbá ṣe bá ń gan jó gan àwọn aráàlú ó sọ̀rọ̀ sí wọn di tróònù ẹ̀ wọn ní kórè ìjọba wọn ní depressed state ní Ọ̀ṣun state wọn ló ní ìdí serious minded pé ọwọ́ líle ó sì ní ìdí ẹ̀ lóòótọ́ níbi tí àwọn mufti ti ń fẹnu já wáyà ogun kiri lòun ti ń jó kiri ọjọ́ Sunday mi ò tí ẹ̀ mọ̀ ọjọ́ Sunday náà swearing àwọn sí àmà local government nǹkan mọ̀ sí o inú mi dùn fún ìròyìn alẹ́ yìí. ẹ jọ̀ọ́ ká tó wá jẹ́ kí bàbá Fapohunda wọn máa lọ àgbọ̀ ilé ìbáyìí torí nínú last show live show tá a ṣe lọ́jọ́ Sunday bàbá mi Adéyẹyè náà mẹ́nubà wọ́n ní Tinubu bí ò bá tiẹ̀ ṣe ti Ọ̀rásàyà report tí ò sì ṣe confab wọ́n ti ẹ̀nà máa ṣe confab fáwọn youth ní March àti ìmọ̀ bóyá yóò ṣẹlẹ̀ ṣùgbọ́n wọ́n ní kàn pé àwọn olórí àwọn ìran kọ̀ọ̀kan àwọn tó lẹ́nu nínú ìran kan ṣe meeting mo wá rántí ọ̀rọ̀ bàbá Adéyẹyè yóò dáa fún yín bàbá mi ọgbọ́n pọ̀ nínú ọ̀rọ̀ yín ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá Fapohunda ká tó fi wọ́n lẹ́ẹ̀kan tó máa lọ. Youth confab in March we have not heard anything about it again. The same we have not heard about Ọ̀rásàyà report action again. They don't announce things, they don't do it. We don't know what the government, President Tinubu is up to. But he needs to convene a special session of ethnic nationalists of Nigeria. He's the only one who can do it. There's no government who can do it unless you are preaching for a military coup. He's the authority of Nigeria today. We have to appeal to him. We have to tell him, look, the best to do is to have a clean conference. 1 week is enough. The document on new structure of Nigeria is available. It doesn't take 3 months confab. No. It's to approve. If I have a draft, personally have a draft, and my body, eminent elders forum have a draft. Afenifere has a draft. It's to authorize it to be discussed, and then a referendum is held. This is a new structure for Nigeria, 8 regions, and then each region will go and write its own constitution within 3 to 6 months. In fact, Western region constitution is ready too. It's ready too for referendum. ó náà lẹ́sìn gbá yẹn o bàbá ààrẹ Tinubu ìṣe ológun kò sì lè dìde kó lóun fẹ́ pín Nàìjíríà kò sí ṣe ẹjẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. ẹjẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa gbogbo ń tọ́lẹ̀ ṣe náà ni bàbá Adéyẹyè òun náà ni bàbá Fapohunda ń sọ yìí ṣùgbọ́n àṣẹyìnwá àṣẹyìnbọ̀ rẹ̀ orí referendum náà ni ó padà sí orí òfin tẹ́mi àti bàbá jọ ń fà lórí live show nù pé ọ̀dọ̀ òfin náà ni ó padà sí kódà kan ṣe conference kan kó àwọn ìgbìmọ̀jọ kan kó àwọn olórí ẹ̀sìn olórí ìran tó lẹ́nu tó lóòótọ́ kan kó wọn jọ tán bá sọ tán wọ́n láti sọ́dọ̀fin àti pé referendum ọ̀nà àbáyọ fún region àti ìran láti sọ wípé àwọn fẹ́ dá dúró lọ́jọ́ iwájú kò jù bá náà lọ tí ò ní sógun tí ò ní sọtẹ̀.
tí eléyìí bá ti ṣẹlẹ̀ ṣe rí yàrá kó tó pọ̀ tí mo sọ wípé ibẹ̀ náà kó àhámọ́ inú àhámọ́ tán kó Yorùbá Ìgbò àti àwọn ìran tààtì ẹ̀dá mọ́ àwọn ìran ẹran àwọn ìran màálù tán kó wa pọ̀ sí tí ò sí wíńdò tí ò sí ọ̀nà àbáyọ ọ̀lẹ̀kùn bẹ́ẹ̀ tí referendum bá ti wà wọ́n ti filẹ̀kùn sínú ó wá ẹ rí i pé ìjà ó ṣe é jà kì í ṣèjà káyọ̀sẹ̀ tira wa o ìrìn àjò òmìnira ó ṣe é rìn á wà á mọ̀ níṣẹ́ kò ní nídìí èébú mọ́ pé èèyàn kan ṣe Yorùbá nation ó wá ń bu kò ní sí yẹn mọ́ bó ṣe ń wí ní èèyàn sí sáìdì ẹ lọ́mọ̀ọ́lé ẹni tó gbàgbọ́ nínú ríjíọ́nà náà bó ẹ rí páwọn bàbá yìí ń ṣiṣẹ́ gan pẹ̀lú gbogbo bí ṣe ń sọ̀rọ̀ yìí nídìí èyí àwa náà ní láti mú iṣẹ́ ṣe kẹ́kọ̀ọ́ kì í ṣe táìmù ìbúrí o bá a ṣe ń wí ní àwọn èèyàn kò sí Yorùbá nation ó wá ń ṣépè fún kò ní ìdí àwa náà ti wà ń pò yẹn rí tá àti ẹ̀rí ń tán sọnù Yorùbá nation tán bá sọ létí wá ń gbà yẹn á mọ̀ ní kinní ni ṣùgbọ́n bákan káná ti ṣépè fún wa ìgbà náà ni pé ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe Yorùbá nation ẹ̀yin tẹ́ àwọn kan kì í ṣe pé bóyá wọn fẹ́ ṣe Yorùbá nation ṣùgbọ́n wọn ti ẹ̀ rí wọ́n ṣe pé wọ́n ń struggle ojú wọn dí àwa ló wá kú mo sọ fún yín mo ní ìyá mi wà lára àwọn tí mo ń sẹ́ndì gbogbo àwọn kìíní Kóìkì sí mi láti USA mi wà Nàìjíríà nígbà náà tí wọ́n mọ̀ sẹ́ndì kìíní Kóìkì sí mi níta lélẹ́yìí Ọ̀gbẹ́ni young man yìí kò sì rè wá nǹkan sí àṣẹ́mi náà kò ẹ mọ̀ sí pé fáwọn èèyàn. ó dára ní báyìí ẹjẹ́ wá sáré ẹ̀ka àbọ̀ padà ẹjẹ́ wá dé ilé ẹjọ́ níbi tá a ti gbọ́ wípé Evans wọn ló ti ronú pìwàdà òun tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ mo ní àmú afẹ́yìntì ni ó sọ bẹ́ẹ̀ náà lọ́jọ́ sí ó ní kàn ti ẹ̀gbá gbogbo léwu kàn gba gbogbo dúkìá àwọn mo ní ìṣe yẹn nìkan àìmọye apanilẹ́kúnjayé ni bẹ́ẹ̀ sì mọ́ ṣe rèé má nǹkan wá wà tó ló mọ̀ tó di pọ́n mu ó níbi tán tí mọ́ ṣe ìkan náà tí mọ́ pàdé mo ní wọn ò mú afẹ́yìntì níyà ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu mánu. People may not know it. Evans is one of the biggest kidnappers ever. Tucci and others have, yes, they have a lot of soldiers and all that. But this is a man who was collecting minimum of $1 million by the person that he kidnapped. And he was kidnapping people that were known to him. Oh, yeah. They were known to him, businessmen, because he has this logistics company. So he was able to know when your goods have arrived and when you've done things. And then he now has a set of fully armed people who attack these people. In the course of doing this kidnapping, so how can you now come and say that you won't play bargain, you are repentant, you want to give up your property? It's just that the will of justice, which were property which were not yours in the first place, which was because if you look at it, $1 million is over 1.7 billion, okay. And that is what this guy was collecting from each person that he kidnapped. And for the people that came to trial, more than 8 of them that are traders within that world of angle. So how can you come now and say that you are repentant? What about those people that you have? What about the trauma that you made a lot of people go through? I think you should be brought to justice. It's not the issue of that you are repentant. That is, repentance is for God. It's for people that want to go to heaven. It's the ultimate. Yes, it should be made to pay for his crime. Yeah. Yes. I have no pity for him at all. If he likes, let him bag all the degrees in the world. We are told now that it's in 200 level is called ACE in NECO and all that. Even 15-year-olds score better grades in not just NECO, in the school certificate, West African school certificate exam, they go abroad, they excel. So he's trying to curry the favor of Nigerians after taking people's lives. He has cases even outside Lagos. So when they're trying to give the feeling that, oh, this thing is limited to Lagos. He kidnapped people outside of Lagos and he has cases. Multiple cases. Wow. So he's supposed to actually go to multiple, he's supposed to suffer multiple convictions. And each of those convictions will be life imprisonment, if not death, minimum. So this is not the time to try to play on our emotions. Oh, yeah. What do you say to families of his victims? The Yorubas say, Ashekpamo lowa. Ashekbeosi, loosely meaning you may hide a wrongdoing, but you could never get away with it. Absolutely. Because, and in his own case, it was because at that time we had the Super Cup, who has problem now, and who is behind bars now. Yeah. He was the one that was able to track him.
It took the Nigerian police years. They could not track him because he has a lot of phones. And he doesn't use that thing. And the way, even his way of life, ironically, he used to do his nails. He used to do his manicure and pedicure where I used to do mine. In fact, the same person used to do it for us. And when he was arrested, they were telling me that, oh, you didn't remember the guy, because when he wants to come and do his nails, he comes in and tell them to do it quickly. He doesn't spend more than 15, 20 minutes. He will tell them not to do so much time. He doesn't talk to anybody. He will just come in and do that and give people a lot of money and leave. And people used to wonder that there's something about this guy because he won't talk to anybody till he leaves there. And it was you, but luckily, why they were able to trace him was that because when they got one of his girlfriends, the one that because there was a particular phone, all these local, not the major, because there was a friend of ours who works with one, let's say, major, who the Super Cup called and said, this number, we can't seem to know what the telecom company that help us confirm from your people which telecom company uses this. And then the person spoke to the MD of that one, who now told them that, oh, they should get in touch, that it was one of these smaller telecommunication companies. So they got in touch with that MD and they were able to trace him to Magodo. Wow. Without that, he would have escaped before he was about to escape to Ghana. Because he knew now that they were closing on him because they were able to identify one of his girlfriends that caused that problem. If not, it was invisible for about 7-8 years. And the police could not even have been found about the thing. And he kept doing it. And not only that, he was so mean because he had different gangs. Because when they arrested his body, they were saying that he was able to it was impossible to trace him because he had different gangs. So each gang does not really know who the real top boss was. That was his trick. Yeah, they just knew the commander. They didn't have direct access. They don't have direct access to him. Which means if they catch them, they may not be able to take them to him. Because they, those armed gangs, they have their own boss who leads them to do operations. So it doesn't. ẹ gbọ́ àwọn wo ló ti àwọn gbé ìsọlẹ́nu ọ̀rọ̀ kiri ẹ̀ kan ṣàánú fún kó ṣe plea bargain ìsọnù wo ní í ṣe ládùúrò èèyàn tó ti pa ládùúrò àwọn ẹ̀mí tó ti waste. Bẹ́ẹ̀ náà sì ni mo kọ́ ẹ̀kọ́ kan nínú kinní gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ gbowó ọ̀fẹ́ bọ̀dá àdúgbò àwọn bọ̀dá àdúgbò ìjókòó àgbà bọ̀dá àdúgbò tí máa fún ọ lówó tó mọṣẹ́ tí ń ṣe Nàìjíríà lèèyàn tí ń ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí bàbá Fapohunda ṣe sọ àtàn náà ní níṣẹ́ jàre Nàìjíríà náà tí níṣẹ́ tán ti ń lówó ò ní mọṣẹ́ téèyàn ń ṣe yóò sì di olówó òjijì ń fún ọ lówó tó bá ibi tó ti lọ sí ìkànnà ó ń fún ọ lówó ní girlfriend ìjọ rẹpẹtẹ ó ti bímọ jọ kì í sọ ọmọ téèyàn bí nínú ó ti bí àwọn ọmọ ajínigbé jọ sígboro tó jẹ́ pé wọn wà á mọ ẹ̀ẹ́dì wọn. Mo rántí fọ́nrán kan tí mo rí lọ́jọ́ sí tí àwọn kan tán náà ń recruit àwọn ọmọ kéékèèké ọmọ primary school tán ń recruit wọn sínú ẹgbẹ́ òkùnkùn ṣùgbọ́n wọn mọ ọ̀gá ètò recruit ìwọ náà recruit ẹlòmíì ṣùgbọ́n ò ní mọ ọ̀gá gangan. Ayé ti bàjẹ́ Nàìjíríà wọ́n wá ń sọ pé kán túlẹ̀ ó kàwé ó ní àníkàn yanjú ẹjọ́ ẹ̀ tí ń pẹ́ jù kán dá ẹjọ́ fún pápápá kán mọ̀ tètè yanjú wọn. Àti pé láti ìgbà tẹ́ ti mú báyìí ṣé ẹ̀ tí ì rí àwọn gáǹgì Èkó àtàwọn tán jọ lọ́wọ́ sí sóhun ò tí ì jẹ́wọ́ kò tí ì líìdì yín lọ́dọ̀ àwọn míì ní àwọn alágbára tó wà lẹ́yìn ẹ̀ ń kọ́ bóyá náà sì ń frustrate wọn tán tí ì jẹ́ kí wọ́n dájọ́ fún. Ó rẹ̀ káàbọ̀ padà ní báyẹn jẹ́ wá lọ sí ọ̀dọ̀ àwọn ajínigbé tọ́wọ́ báyìí wọ́n ní àwọn ajínigbé 4 pàdé ikú wọn lọ́wọ́ ọlọ́pàá Ogun State ní márosẹ̀ Èkó sí Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti sọ pé ajínigbé 4 di èrò ọ̀run lógúnjọ́ oṣù kejì ọdún 2025 yìí nígbà táwọn bá ikọ̀ náà wọ̀yá ìjà lórí afárá Long Bridge orí Long Bridge ni tó wà lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn àti wọ Èkó nu. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn CSP Ọmọlọ́lá Odùtọ́lá ló fi àtẹ̀jáde ìṣẹ̀lẹ̀ náà síta ó ṣàlàyé pé yàtọ̀ sí àwọn tó di olóògbé àwọn ajínigbé kan náà fara gba ọta ìbọn wọ́n sì gbé ọta ìbọn sá lọ mo ní ẹ̀ẹ́mù wọn tó bá jẹ́ pé bí ibi tí ìbọn ti gbà wọ́n ibi tó lágbára ni ẹ̀ẹ́mù wọn tàbí kán rè kú sígbó. Odùtọ́lá ṣàlàyé pé ní nǹkan bí aago 8:30 alẹ́ ọjọ́ náà ni àwọn kan dènà dé ọkọ̀ bọ́ọ̀sì akérò funfun tí nọ́mbà rẹ̀ jẹ́ BDG 753 YH. Wọ́n lórúkọ awakọ̀ tó wa mọ́tò náà ní Ọ̀gbẹ́ni Mọ̀rúfù Adédèjì. Alukoro sọ pé apá kan ọ̀nà tó dá páro ni àwọn ajínigbé ọ̀hún ti kọlu mọ́tò náà pẹ̀lú èrò tó kó. Ó ní wọ́n yan ìbọn sí dẹ́rẹ́bà wọ́n sì bẹ̀rẹ̀ sí gba nǹkan tí àwọn nǹkan àlùmọ́ọ́nì tí àwọn èrò ọkọ̀ kó pẹ̀lú ìbọn
ní orí wọn pé your money or your life. Lásìkò tí wọ́n ń sọṣẹ́ náà lọ́wọ́ ní àwọn èrò ọkọ̀ kan dọ́gbọ́n gba ibi ilẹ̀kùn ẹ̀yìn tí dẹ́rẹ́bà ṣí sílẹ̀ sá lọ. èyí bí àwọn ajínigbé nínú, wọ́n sì fìbínú bẹ̀rẹ̀ sí í lu dẹ́rẹ́bà náà títí ó fi dákú lọ gbárí. Bí alukoro Odùtọ́lá ṣe ṣàlàyé rèé o, àwọn awakọ̀ yòókù lójú pópó náà ni wọ́n ké gbàjarì tó fi di pé ikọ̀ tó ń gbógun ti ajínigbé nínú iléeṣẹ́ ọlọ́pàá Ogun State gbọ́ lásìkò náà. Wọ́n wà lágbègbè nígbà náà tí wọ́n sì ṣe kíni tí wọ́n lọ ọbẹ̀ tí wọ́n rí ìdólẹ̀mí àwọn èèyàn. Wọ́n ní àwọn ajínigbé sínábọ̀lẹ̀ fún àwọn ọlọ́pàá, àwọn agbófinró náà dá padà. Wọ́n nígbà náà ní 4 nínú àwọn ẹrú ikú náà tí wọ́n dolóògbé tí àwọn yòókù tán sì wọgbó lọ. Igbó iná náà máa fi bòrá ṣàdúpẹ́ pé ìbọn ò bá àyàn kankan. Nígbà tó ń kéde àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ àwọn ajínigbé, CSP Odùtọ́lá wọ́n ní ìbọn ìléwọ́ ìbílẹ̀ kan pẹ̀lú ọta ìbọn 2, ọ̀bẹ 2, ẹgbẹ̀rún lọ́nà 20 náírà wọ́n tún gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní ẹ̀rọ tó ń ró fóònù lágbára ìyún solar power iná USB 3 tí ń lo iná USB tọ́mọ ṣáàjì rechargeable. Bẹ́ẹ̀ náà ni òkú àwọn ajínigbé 4 mú ló da kan kó gbó wọn pọ̀. Wọ́n ní wọ́n ti wà nílé ìgbókùsí tó wà nínú ọgbà ilé ẹ̀wọ̀n ìjọba ìpínlẹ̀ Ògùn èyí tó wà ní Ìjàyè l'Abẹ́òkúta. Kọmíṣánná ọlọ́pàá Ògùn Lánrè Ògúnlọ́wọ̀ ti pàṣẹ pé káwọn ọlọ́pàá má jìnnà sí agbègbè náà, káwọn aráàlú sì rí dájú pé wọ́n ń ta ọlọ́pàá lólobó bí wọ́n bá ń rí ẹnikẹ́ni tó ń wá ìtọ́jú ọta ìbọn kiri. Àwọn iléeṣẹ́ ìwòsàn, àwọn hospital wọ́n ṣèrànwọ́ ilé kéèyàn kankan mọ́ gbàbọ̀dé o, ẹ mọ́ sí agbódegbà fún àwọn wèrè yìí o, ẹ̀yin náà ń jí gbé o. Àwọn ọlọ́pàá gbìyànjú lórí ilé ẹjá wá dọ̀dọ̀ arákùnrin yìí o tó ń lálàsẹ tó ń ké lala lórí bí ìgbéyàwó rẹ̀ ṣe fẹ́ dàrú látìgbà tí Trump tó ti fagilé USAID. Amẹ́ríkà ní Trump ti fagilé, ilẹ̀ adúláwọ̀ nígbéyàwó rẹ̀ ti fẹ́ dàrú. Wọ́n ní àyípadà ti bá ìgbé ayé Michael Elvis Tusibura, ẹni tó ní àrùn HIV lórílẹ̀‐èdè Uganda láti ìgbà tí ààrẹ Donald Trump ti kéde ìdádúró ìrànlọ́wọ́ fáwọn tó lárùn nípasẹ̀ àjọ USAID. Kì í ṣe Nàìjíríà nìkan ló bá, kì í ṣe nítorí ara rẹ̀ nìkan lẹ̀rù fi ń ba Mike ẹni ọdún 35 35 tó ń ṣiṣẹ́ ọ̀kadà wíwà, bí kò ṣe pé ó ní láti yapa pẹ̀lú ìyàwó rẹ̀ nítorí wọn kò lè jọ ní ìbálòpọ̀ mọ́ títorí ìyàwó rẹ̀ kò ní àrùn HIV. Ẹni tó sì ní kò ró oògùn lò mọ́ torí oògùn yẹn bá ṣe ń lò kò ní kó ran ìyàwó rẹ̀. Ìyàwó Mike kò lárùn HIV ṣùgbọ́n ó máa ń lo oògùn kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní PrEP tí kò ń jẹ́ kí àrùn náà ràn. Àánú rẹ̀ sì ṣe mí. Mike sọ fún àwọn oníròyìn pé ìgbéyàwó òun yóò túká nítorí pé ìyàwó òun kò ní dúró láì rí oògùn tó ń dáàbò bò ó lọ́wọ́ àrùn HIV. Ìyàwó ní tiẹ̀ tó ń lò tí ó mọ̀ dáàbò bò kó mọ̀ bá kó lára ọkọ náà ní tiẹ̀. Ó léyìí túmọ̀ sí pé ìgbéyàwó òun ò ní tó túká. Ó ní kò sí rọ́bà dáàbò mọ́, kò sí oògùn PrEP tíyàwó òun máa ń lò. Wọ́n ga o. Ó ní kò sì ṣeé ṣe kí àwọn wà papọ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya aláìní ìbálòpọ̀ káwọn kan máa wojú ara wọn kọ́kàn máa jẹun síra wọn lọ́rùn. Ó lóun máa di àpọ́n padà ní báyìí. Mike ló sọ bẹ́ẹ̀. Gbogbo oògùn tí Mike àti ìyàwó rẹ̀ ń lò ní àjọ USAID tí ìjọba Amẹ́ríkà ń ṣe onígbọ̀wọ́ rẹ̀ máa ń pèsè lọ́fẹ̀ẹ́ tẹ́lẹ̀ kí Trump tó pàṣẹ ìdádúró ìrànwọ́ náà lóṣù tó kọjá. Ṣé bí wọ́n sì máa tà fún wọn, ṣé bí owó ni ó wàá jẹ báyìí. Látìgbà náà làwọn méjì kò tí ì rí oògùn tí wọ́n ń lò mọ́ o. Bí ó ṣe mọ̀ sí wọn Nàìjíríà náà rí àwọn tó ní o. Kété tí Trump bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀ fún sáà kejì ló fagilé kínní. Ó àfẹ́tì àwọn èèyàn gan o. Ó àfẹ́tì ẹgbọ́n wọ́n ní 16, wọ́n ní over 20,000 náà tán máa dá dúró báyìí náà àwọn tí ń ṣiṣẹ́ fún USAID. Àwọn yòókù forceful administrative leave àpàpàǹdodo. Àwa mọ̀ wò bóyá ìwọ̀nba owó tí Nàìjíríà pèsè ilẹ̀ àwọn tí ẹ̀ tètè gbìyànjú torí gbà náà ni wọ́n pírẹsẹ̀ntì bọ́jẹ́ẹ̀tì ààrẹ Tinubu sì ti ṣe kíni wọ́n tètè gba gbogbo ẹ̀jọ́ wípé ẹ wá ẹ jẹ́ ká pèsè fún àwọn ará bíi nínú bọ́jẹ́ẹ̀tì bóyá àwa mọ̀ wò bóyá yóò kájú ẹ̀ fún ọmọ Nàìjíríà èrò sì pọ̀ Nàìjíríà bẹ́ẹ̀ náà ni ti àwọn kíní mu ti ẹ̀ka àánú ti South Africa
ibẹ̀ làwọn yẹn pọ̀ sí jù. ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ àwọn tí ń lọ Mẹ́kà o. wọ́n ní àjọ tó ń rí sí ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Mẹ́kà NACON ní orílẹ̀-èdè Nàìjíríà ti kéde pé ìgbáradì ti bẹ̀rẹ̀ báyìí lórí hajj fún ọdún 2025 tí wọ́n sì ti fẹnu kò lórí iye èèyàn tí yóò rìnrìn àjò náà lọ sí Saudi àti ọkọ̀ bàálù tí yóò kó àwọn èrò. NACON ní àwọn ti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ kan ní Saudi lẹ́yìn tí àwọn aláṣẹ iléeṣẹ́ náà ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà. ọmọ ló le bẹ́ẹ̀. ọ̀jọ̀gbọ́n Abdullahi Saleh Usman alága àjọ NACON sọ fún àwọn akọ̀ròyìn bẹ́ẹ̀. ó ní àwọn ti ṣe àyẹ̀wò gbogbo àwọn ọkọ̀ bàálù tí yóò rìnrìn àjò náà àti bí ìgbáyé gbádùn àwọn èèyàn ní Medina àti Mecca yóò sì rọrùn. ó ní gbogbo nǹkan tó yẹ kí àwọn ṣe làwọn ti pèsè ilẹ̀ báyìí. ṣáájú ni èdè àìyedè kan bẹ́ sílẹ̀ láàrin àjọ NACON àti àjọ hajj. ọ̀jọ̀gbọ́n Usman sọ pé ṣùgbọ́n wíwá àwọn aláṣẹ hajj sí orílẹ̀-èdè Nàìjíríà ti pèsè ojútùú sí èdè àìyedè náà. NACON ní ààrẹ iléeṣẹ́ náà àti àwọn aláṣẹ míì wọ́n wá sí Nàìjíríà láti wá ojútùú sí ọ̀rọ̀ tó fa họ́wùhọ́wù láàrin àwọn. wọ́n ní Nàìjíríà wọ́n fún àwọn ní ìjókòó fún 1,500 èèyàn. wọ́n wá ní àwọn rí pé àwọn ò lè kó èèyàn tó tó 1,500 lọ sí hajj 95,000. Usman ní àwọn ti sọ fún àwọn aláṣẹ náà pé àwọn yóò kó èèyàn tó lé ní 1,40 tàbí 50 wá 50,000 jẹ́ pé kò tó iye tán fún wọn. wọ́n ní àwọn sì ń gba ìforúkọsílẹ̀ báyìí o. gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí hajj fún 2025 wọ́n ní registration ó ń lọ lọ́wọ́ ìtumọ̀ ní wọ́n sá ti yanjú ẹ̀ báyìí. ní rí jù báyìí lọ ní gbogbo ìròyìn wa tòní. oníyan sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kó ìbínú o. ẹ bá pín kó kálé kó kákó kẹ́ ẹ fi ẹ wà generous pẹ̀lú ìròyìn tòní. ẹ pín ká ẹ fọ́n ká ẹ mọ́ àmọ́wọ́ ẹ pín ká káwọn èèyàn náà kàn rí nǹkan ganu sí kàn rí bó ṣe ń lọ kàn gbọ́ bó ṣe ń lọ káàkiri àgbáyé àti Nàìjíríà. yóò mọ ọjọ́ àṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún darapọ̀ mọ́ wa nínú ìròyìn tòní. àfìrè pàdé lọ́la aláṣẹ Ọlọ́run Èdùmàrè ire lójú owó rí èmi Ọ̀gbẹ́ni Bobby yìí náà ni àyá náà ni mọ̀ kí n bá ròyìn ìbá ganu sí àtúganu sí tọ̀la aláṣẹ Ọlọ́run. ó dìgbà kan náà.